mọ́ kí àtẹlẹsẹ̀ kọ́ mọ́ tẹ ọ̀nà ojúmọ́ ọ̀nà tuntun mọ́ kó jẹ́ ojúmọ́ owó ojúmọ́ ọlá ojúmọ́ rírí ṣe ojúmọ́ ìlọsíwájú àánú ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà ìgbéga àti ohun tó jẹ́ ohun gbogbo ní mèremère kó mọ́ ṣẹlẹ̀ sí wa níhìn àti lọ́dẹ̀ yìí ní gbogbo ibi tẹ́ ti ń láǹfààní àti mọ̀ wá káàkiri àgbáńlá ayé ẹ tún kọ́ àmójúbà wa o gẹ́gẹ́ bí ìṣe wa àwa náà rèé láyà àjẹjọ tá a dà bí àbá wípé àwa tún lọ tí ìpadàbọ̀ Jésù ọ̀bá tí ì dé àwa ikọ̀ náà látòjọ wà lórí ètò lónìí a sì dúpẹ́ pé Ọlọ́run ọba wa ṣe ọ̀rọ̀ wa kò ṣe ní àpárá o ó jẹ́ pé bá a ṣe fẹ́ kórí bẹ́ẹ̀ náà ni orí ẹ tún kọ́ àmójúbà wa lónìí lórí ètò yìí ètò wa Kutuhai níbi tá a ti máa ń ṣe àgbéyẹ̀wò àwọn kan tí ń ṣẹlẹ̀ láwùjọ wa lóríṣiríṣi ọ̀rọ̀ òṣèlú ni o ọ̀rọ̀ àdúgbò ni o iṣẹ́ ọ̀gbìn ni o ọ̀rọ̀ ètò ààbò ni àti gbogbo nǹkan tó rọ̀ mọ́ ìgbáyégbádùn àwọn èèyàn láwùjọ ẹ má gbàgbé pé lábala ó ní ètò wa ètò Kutuhai yìí abala bí tá a ti máa ń mú wá fún yín àwọn òwe àti àkànlò èdè ilẹ̀ Yorùbá tó fi mọ́ ìtumọ̀ wọn bí wọ́n ṣe ń pa bọ́n ṣe ń lò àti ìtumọ̀ tó ní lédè Yorùbá ọ̀nbẹ̀ńbẹ̀ ababẹ́ta tí wọ́n mú wá fún yín bí ojú ọjọ́ ṣe rí káàkiri àgbáńlá ayé pàápàá jùlọ bí àyípadà ṣe ń dé bá ojú ọjọ́ láwọn apá àbìkan àti lọ́dọ̀ wa mi báyìí àmọ́ ibi tí ó gbóná jù ibi tó tutù jù ibi tí òjò ti rọ̀ lárọ̀ jù ibi tí ó ti rọ̀ níwọ̀nba ibi ọlọ́mọjà rẹ̀ kún omi o àti gbogbo àwọn nǹkan tí wọ́n ti là kalẹ̀ fún wa pé yóò ṣẹlẹ̀ nípa àyípadà tó ń bá ojú ọjọ́ abala rẹ̀ ọ̀nà bẹ́ẹ̀ ababẹ́ta tí wọ́n ń ṣe àgbékalẹ̀ ìròyìn eré ìdárayá ni ìròyìn eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá aláfigigbá lórí kọnkéré lórí tábìlì àti gbogbo àwọn tó ní ṣe pẹ̀lú eré ìdárayá abalabita tí wọ́n mú wá fún yín ọ̀nà bẹ́ẹ̀ pápánbárì bẹ̀ wá ní abalabita tí wọ́n gba àlejò tí a ti mọ́ mú òdú tí ò ń ṣe àìmọ́ olóko tó sì jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ní orí kókó ọ̀rọ̀ tá a bá fẹ́ gbé yẹ̀wò àbí tó bá mọ̀ nípa nǹkan tá a bá fẹ́ gbé yẹ̀wò tá a ti mú wá sórí ètò yìí tá a jọ mọ́ fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ máa là wá lọ́yẹ̀ mọ́ tán náà mọ́lẹ̀ sáwọn kan tá a rò pé ó ṣókùnkùn àbí nǹkan tí ó hàn sí a ṣùgbọ́n tó jẹ́ pé ibi tó hàn sí a dé ó níwọ̀n bàbá táwa mọ̀dé tẹ́ni ó lè bá wa nà ń bẹ́ tó fi jẹ́ àǹfààní àwa àti àǹfààní ẹ̀yin ará ilé gbogbo ẹ̀ ó láti papọ̀ sójú kan tí ń ṣàní pé kẹramúdì yín bá kẹfì lé àpótí àbí àga tẹ̀fì jókòó sí ni bó jẹ́ pé àga náà ni ẹ fi ìdílé ni kásàjọ gbádùn ètò yìí mọ̀ wípé ètò tẹ́ẹ̀ ní fẹ́ mọ́ gbọ́ tán parí òní ètò tòní kókó tá a sì wá mú wá fún yín lónìí mi ò ní tí ì bẹ́ o àmọ́ ẹ gbádùn rẹ̀ bí èbó ṣe ń gbádùn tíì táwọn bàbá tí a ń lẹ Yorùbá náà sì máa ń gbádùn ẹ̀kọ́ ìyẹn gan àmọ́ síwájú ohun gbogbo Ayọ̀rìndé Ọlágòkè ló kọ ti tèmi ẹ kú àmójúbà wa èmi nìkan kọ́ mo wá o olórí mi ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi hàn. àdúpẹ́ olórí orí afẹ́fẹ́ ọlọ́jọ́ bí àná olórí afẹ́lú jẹ́ ọlọ́jọ́ bí àná àdúpẹ́ alihamudulilayi wọ́n lè kan sí lọ́jọ́ orí lánàá kí ọba Èdùmàrè kó má jẹ́ ká fi àná ṣèkan tó kù. àmín mú kí wa ipe ẹtúkọ àmójúbà wa lẹ́ẹ̀kan sí ní gbogbo tí ẹ ti ń wò wá ipe àtúkọ àmójúbà ara wa ìwòye ọ̀sẹ̀ tó kọjá òun náà ni èmi àti Ayọ̀rìndé òun náà ni à ń dágbére lórí ètò ipe kí Elédùwà kó tún ṣọ́ wa ju ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ àti dúpẹ́ o àgbà lérò ni Ọlọ́run sì gbà bẹ́ẹ̀ fún wa àwa náà la wá ẹ̀yin náà la bá àdúpẹ́ pé Ọlọ́run ò fi ẹnì kọ̀ọ̀kan ṣe ẹlòmíì nínú gbogbo wa ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ètò Kutuhai Bùnmi Elégbèdé lórúkọ tèmi gẹ́gẹ́ bí ìṣe wa ní orí ètò kókó náà ni a kò fi síwájú lọ́wọ́ tèmi bí ìwé ìròyìn Nigerian Tribune òun ló wà níbí. ìwé ìròyìn Vanguard òun lèmi wá sóde láàárọ̀ ti tòní. kókó pọ̀ lójú ìwé ìròyìn Nigerian Tribune tó wà lọ́wọ́ tèmi bí àmọ́ ẹ jẹ́ ká máa mú ní ẹsẹẹsẹ lẹ́yọ kọ̀ọ̀kan wọ́n ní lórí ọ̀rọ̀ ṣíṣe owó ìlú èyí tí ó jẹ́ bílíọ̀nù 33 náírà báṣubàṣu ilé ẹjọ́ ti fi mínísítà tẹ́lẹ̀ fún ọ̀rọ̀ iná ọba Mamman Sale sí ẹ̀wọ̀n ọdún 75. pẹ̀lú bí ìkọlù ṣe ń wáyé ní agbègbè Chad lórílẹ̀‐èdè Nàìjíríà tí àwọn ọmọ ogun ilẹ̀ Chad ń yin àwọn àdó olóró láti orí òkè sórílẹ̀‐èdè yìí àjọ ìṣọ̀kan àgbáyé ti ní àwọn ò ṣe ìwádìí aládàáṣe lórí ìṣẹ̀lẹ̀ náà. àjọ tó ń gbógun ti lílo egbògi olóró àti owó rẹ̀ lórílẹ̀‐èdè NDLEA náà ni wọ́n ti ṣẹ́bùrú oògùn olóró kan tí wọ́n pè ní Canadian Loud tí owó rẹ̀ lé ní bílíọ̀nù 10 náírà ní ibùdókọ̀ ojú omi ti ìlú Èkó. mínísítà fún olú-ìrìlẹ̀ wa Àbújá Nyesom Wike ti sọ ìdí pàtàkì tí òun fi lọ ṣe àbẹ̀wò sọ́dọ̀ alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ yìí.
àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ilé ẹ̀kọ́ gíga yunifásitì lórílẹ̀‐èdè yìí àti àwọn ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga fásitì ni wọ́n ti fọwọ́ bọ ìwé àdéhùn lórí iṣẹ́ àkànṣe kan tí ó jẹ́ ti báńkì àgbáyé. Wọ́n ní owó rẹ̀ ló sì tó mílíọ̀nù $15. ọmọbìnrin kan tí àwọn ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram jí gbé ń jò ní ilé àṣàríbò ló ti pé ọmọ ọdún 23 báyìí lórí òkè pẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ kan tó jẹ́ tàwọn obìnrin sọ wípé ọ̀rọ̀ ọmọbìnrin ọ̀hún kò mọ̀ yẹ kó jẹ́ pé èèyàn mọ̀ dákẹ́ lé lórí o. Ó yẹ kí wọ́n sì gbé ìgbésẹ̀ láti dóòlà rẹ̀ níbi tó sì wà náà. Fún ẹ̀tọ́ aráàlú lórílẹ̀‐èdè yìí náà ni wọ́n ti ń kọminú lórí bí àwọn aráàlú bí ó ṣe jẹ́ wípé ọ̀pọ̀ wọn ni wọ́n máa ń fara kásá ìkọlù èyí tí àwọn ọmọ ológun ṣe láti ojú òfurufú sí àwọn agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè yìí. Pẹ̀lú bí ètò ìdìbò abẹ́nú yóò ṣe wáyé nínú ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ ìwé ìfẹ̀hónúhàn pẹ̀lú bí àwọn ìgbìmọ̀ tó ń ṣe àgbéyẹ̀wò àwọn olùdíje wọ́n ṣe ní Uzodinma, Fubara, Ali àti àwọn míì wọ́n ti kójú òṣùwọ̀n láti jáde dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ òṣèlú APC ó dàbí pé ó ṣeé ṣe o kí wọ́n gbé olùgbòǹdòrò kan lọ́rùn àdélàbú. Wọ́n níbẹ̀ wọ́n sọ pé kò sí kan nínú àwọn gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC tó fẹ́ díje dupò fún sáà kejì èyí tí wọ́n ní kò sáǹfààní fún. Bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún ni wọ́n tún dún mọ̀wúrú lórí pé wọ́n fẹ́ wa ìkànnà mọ́ wọn lọ́rùn yan olùdíje kan fún wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ayédatiwáńtẹ̀ òun náà ti gbà fún gbogbo tí ẹgbẹ́ òṣèlú APC ń fẹ́. Ó ní àwọn ò ṣe ètò ìdìbò abẹ́nú, àwọn ò ní panupọ̀ pawọ́pọ̀ ìyẹn nìkan. Lórí ètò ìdìbò gómìnà yìí tí ó wáyé ní ìpínlẹ̀ Èkìtì, àbájáde ìwádìí kan ti fi hàn wípé ìdá 70 nínú 100 náà ni àwọn ìbẹ̀rùbojo nípa ọ̀rọ̀ ètò ààbò yìí tó mẹ́hẹ̀ tí ó ṣeé ṣe kó ṣe adínàgbòkú fún àṣeyọrí ètò ìdìbò náà. Lábẹ́rẹ̀ náà ni mo ti rí tí wọ́n ti ṣe ìkìlọ̀ wípé ètò ààbò tó mẹ́hẹ̀ àti ríra ìbò títa ìbò ó ṣeé ṣe o kó ṣe adínàgbòkú fún àṣeyọrí ètò ìdìbò gómìnà náà. Ètò ìdìbò gbogbogbò tí ó wáyé lọ́dún 2027, Musa Rabiu Kwankwanso tí í ṣe gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano, wọ́n ti bu ẹnu àtẹ́lu ọ̀rọ̀ kan tí bàbá Muhammed sọ lórí wípé Rabiu Musa Kwankwanso ó ń béèrè fún tíkẹ́ẹ̀tì láti díje dupò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PRP. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú PRP wọ́n ní fúnra àwọn báyìí ó làwọn kọ Obi àti Kwankwanso láti mọ́ ṣe díje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú náà, nígbà tí àwọn ikọ̀ tó ń ṣe àtìlẹ́yìn fún Kwankwanso àwọn náà nìkan ni wọ́n kàn ń fẹ́ káwọn èèyàn mọ́ rí wọn lásán ni. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ àjọ tí ó ń ṣe ètò ìdánwò oníwèé mẹ́wàá WAEC òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ìfẹ̀hónúhàn ní ọlọ́jọ́ mẹ́ta káàkiri orílẹ̀-èdè yìí lórí àìṣe àwọn tí ẹgbẹ́ náà tí wọ́n ń béèrè fún. Kó tó di pé a tẹ̀síwájú pẹ̀lú àwọn kókó tí ń bẹ nínú ìwé ìròyìn ojoojúmọ́ lẹ́wà láàárọ̀ yìí, ẹ já lọ ṣẹ́ka polówó ọjà. Ètò Kutuhai ó tẹ̀síwájú, ẹ kú kalẹ̀. Milo 3-in-1 Milky and Creamy is truly milky and contains calcium. So, no need to add milk for that rich, creamy cup, which helps to nourish and energize your kids. Milo! It's up to architect Bisola and builder Brian to rebuild the city. We'll need some help. Let's get up and go! You'll need more Cowbell Choco to complete your mission. To get up and go, give them Cowbell Choco. Bọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà. Ètò Kutuhai ó sì ń tẹ̀síwájú pẹ̀lú àwọn kókó ìtọ́bẹ̀ nínú ìwé ìròyìn tá a mú wá sóde láàárọ̀ òní. Ní ìpínlẹ̀ Plateau, wọ́n ní àwọn agbébọn tó ṣe ṣáká o pẹ̀lú bí wọ́n ṣe gbẹ̀mí obìnrin aláboyún kan pẹ̀lú ọkọ rẹ̀. Kọ́lọ́hun kó ṣọ́ wa, kó là wá ń bẹ̀. Àmín k'Ẹlẹ́dùà kó ṣàánú fún wa. Àbájáde ìròyìn kan rèé tó ní í ṣe pẹ̀lú bí ìgbéyàwó bó ṣe ń túká. Wọ́n ní obìnrin kan ní ìpínlẹ̀ Kaduna òun náà ló sọ pé kò mà síbi tí òun lọ o, kò síbi tóun ó lọ o, àbákú òun náà ní elékùrọ́
elékòó làbákà ní alábàákú ẹ̀wà. èkúrọ́ alábàákú ẹ̀wà. ẹ ṣe dàrí. pẹ̀lú wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà, Israel àti Iran, pàápàá jùlọ lórí bí ilẹ̀ Iran ṣe gbé ojú òpó orí omi Strait of Hormuz tó gbé dìpá o, orílẹ̀-èdè Amẹ́ríkà ti ń pé àwọn ò nílò ìrànlọ́wọ́ ilẹ̀ China. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ bẹ́ẹ̀. ní orí ètò nípa ètò ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Yobe, wọ́n ní àwọn olùdíje 5 náà ni wọ́n ti sọ wípé àwọn gbà ó wípé kí wọ́n ṣètò ìbò abẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú APC. fún bí àwọn èèyàn ṣe ń jìjàgbùdù láti díje dupò ààrẹ nílẹ̀ yìí, igun ẹgbẹ́ òṣèlú PDP tó jẹ́ ti ọ̀dọ̀ Wike, wọ́n ti ní àwọn ò tí ì rí ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà ọ̀mọ̀wé Goodluck Jonathan láti wá mú fọ́ọ̀mù díje dupò gẹ́gẹ́ bí ẹni tí ó díje dupò ààrẹ lọ́dún 2027. wọ́n ní ààrẹ tẹ́lẹ̀ òun ó sì ń ṣe àgbéyẹ̀wò ara rẹ̀ bóyá òun sì lè ṣe àbóhùn ò lè ṣe é. iléeṣẹ́ ààrẹ ti sọ̀rọ̀, wọ́n ní ààrẹ Tinubu òun náà ni ó ti ń gbé gbogbo ọ̀rọ̀ ìdókòwò lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ káràkátà gbogbo, òun náà ni wọ́n ní ó ti gbé tọ ilẹ̀ adúláwọ̀ lọ kí ohun gbogbo kó lè ṣẹnu rẹ̀ fún wa lórílẹ̀‐èdè yìí. ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ló ti bu ọwọ́ lu ìdá 40 nínú 100 gẹ́gẹ́ bí owó àjẹmọ́nú fún àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ ilẹ̀ yìí pẹ̀lú bí wọ́n ṣe ń dún mọ̀wúrú láti gùn lé ìyanṣẹ́lódì. bẹ́ẹ̀ ni wọ́n sì ní àwọn ìgbésẹ̀ ọ̀hún ni ó gbéra sọ lẹ́yìn ọ̀sọ́kà. lórí ṣíṣe ètò ìdánwò lórí ẹ̀rọ kọ̀ǹpútà, àwọn ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ olùkọ́ lórílẹ̀‐èdè yìí òun náà ló ti sọ̀rọ̀, ó ní àwọn ilé ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí náà ni wọn kò ní àwọn ohun amáyédẹrùn tí wọn kò sì ní ìmọ̀ kíkún nípa ìmọ̀ ẹ̀rọ òde òní láti lè jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ lè máa ṣètò ìdánwò lórí ẹ̀rọ kọ̀ǹpútà. gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì ọ̀gbẹ́ni Ayọ̀délé Fáyọ̀ṣe ti jẹ́ kó di mọ̀ pé àpapọ̀ ìbò ẹgbẹ́ òṣèlú PDP ló jẹ́ kí ààrẹ Tinubu àti Oyèbánjí kó wọlé o gẹ́gẹ́ bí ààrẹ àti gómìnà ní ìpínlẹ̀ Èkìtì. agùnbánirọ̀ kan tó ń sìnrú ìlú ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n lé ní 500 nípa ìmọ̀ nípa ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ ní olú ìlú ilẹ̀ wa Àbújá. gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti jẹ́ kó di mọ̀ wípé ìfọwọ́ agbára múni lo agbára tí ń bẹ lọ́wọ́ ẹni látọ̀dọ̀ ìjọba àpapọ̀ ó ṣeé ṣe kọ́mọ̀ ṣiṣẹ́ o nínú ètò ìdìbò tí ó wáyé lọ́dún 2027. Fubara ti ní irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ ni ó pé òun fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú tó ń wà. Ó ṣe àtẹnumọ́ ìfaraẹnijìn rẹ̀ àti ìjólóòtọ́ rẹ̀ fún ẹgbẹ́ òṣèlú APC. èèkàn kan tó mọ̀ nípa ètò ẹ̀ka iléègbé ó ti sọ̀rọ̀ nípa bí ọ̀nìrìṣà ọba ẹni ìtàn Ọ̀jájá lẹ́ẹ̀kejì wọ́n ṣe ń ṣe àtúnṣe sí ọ̀rọ̀ iléègbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Akwa Ibom ti sọ̀rọ̀, ó ní ìpínlẹ̀ Akwa Ibom náà ni yóò ní ìbò tó pọ̀ jùlọ tí wọ́n kó fún ààrẹ Bọ́lá Tinubu nínú ìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2027. pẹ̀lú bí ètò ìdìbò ọdún 2027 ṣe ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀n, wọ́n ti sọ ìdí tí àwọn kan fi lè jáwé olúborí o, pàápàá jùlọ Peter Obi, ààrẹ Tinubu àtàwọn míì tí wọ́n jọ ń díje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n bá ṣe àwọn nǹkan kankan lọ́dọ̀ tara tiwọn. Mínísítà fún ọrọ̀ ajé lórí inú omi àti lórí omi Oyètọ́lá náà ló ti gbé ìpolongo nípa ìgbélárugẹ ọrọ̀ ajé lórí omi àti nínú omi tọ ilẹ̀ ni ó ti tọ́ lọ níbi ìpàdé àpérò ti ilẹ̀ adúláwọ̀. bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà ló kùnà láti bá gbèdéke tí àjọ tó ń rí sí ọ̀rọ̀ epo rọ̀bì lágbàáyé OPEC filẹ̀ láti máa pèsè àgbá epo lójoojúmọ́, síbẹ̀ orílẹ̀-èdè yìí sì ní ìdàgbàsókè díẹ̀díẹ̀ lórí ìpèsè epo rọ̀bì sọ́jà àgbáyé. Àgbà ọ̀jẹ̀ amòfin kan lórílẹ̀-èdè yìí Agbákòbá ti sọ̀rọ̀ o, ó ní ọ̀pọ̀ olóṣèlú ni wọn kò ní ìmọ̀ kíkún nípa ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà àti nípa ètò ìṣúná àwọn ìpínlẹ̀. Ó sì ṣèkìlọ̀ lórí tí fífi ọwọ́ pa abala 250 ní ti ìwé òfin ilẹ̀ wa àti àṣẹ ìjọba tá a mọ̀ sí Executive Order 9. àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti ní epo kò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba sọ́sọ́ rẹ̀ o pẹ̀lú àwọn ìjọba pẹ̀lú bí wọ́n ṣe máa ń lo àwọn òṣìṣẹ́ ìjọba
lọ́nà tí ò tọ́ nílò omi òjò wọ́n ṣe máa ń lò wọ́n pé rárá o àsìkò ti tó táwọn fòpin sí i. ìjọba ìpínlẹ̀ èkó náà ni ó ti fojú sun tírílíọ̀nù 4 náírà fún ìdókòwò gẹ́gẹ́ bí ìdókòwò bí wọ́n ṣe fẹ́ ṣe ìpàdé àpérò nípa ìpínlẹ̀ èkó yìí tí wọ́n pè ní Lagos 3.2 Summit. lórí ìṣòro iléègbé fún àwọn akẹ́kọ̀ọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga tí ń bẹ lórílẹ̀‐èdè yìí àwọn kan ti rọ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ tó fi mọ́ àwọn tó nílé ẹ̀kọ́ láti lo ọ̀nà alájọṣepọ̀ àwọn ẹ̀ka aládàáni láti wọ ojútùú sí ìṣòro ọ̀rọ̀ iléègbé tó ń kojú àwọn akẹ́kọ̀ọ́ náà. àjọ tó ń gbógun ti ìwà jẹgúdújẹrá nídìí ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí AFCC ti náwó gan ẹni tó jẹ́ alága àjọ tí ó ń rí sí ọ̀rọ̀ iná ọba lórílẹ̀‐èdè yìí lórí ẹ̀sùn ṣíṣe màkàrúrù owó èyí tó lé ní 500 bílíọ̀nù náírà. bí àgbéga ṣe bá àwọn àgbà òye kan nílẹ̀ ìbàdàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n sì di ọba aládé ṣùgbọ́n tí wọn ò síbẹ̀ ló ti mú awuyewuye dání o lórí tó ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe ilẹ̀ wa nílẹ̀ ìbàdàn pàápàá jùlọ. lórí bí ìgbélárugẹ yóò ṣe dé bá ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè nàìjíríà láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí tó fi dé ilé ẹ̀kọ́ gíga fásitì àwọn akọ́ṣẹ́mọṣẹ́ àwọn ọ̀mọ̀wé àti àwọn òbí náà ni wọ́n ti foríkorí o lórí ọ̀nà àbáyọ sí eléyìí. pẹ̀lú ètò ìdìbò ọdún 2027 tí ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀n gómìnà ní ìpínlẹ̀ Rivers Fubara ó ti ní kò sí tọ́jọ́ o póun fẹ́ digbá di agbọ̀n lọ sínú ẹgbẹ́ òṣèlú NDC. ayédatiwa ìyún gómìnà ìpínlẹ̀ Ondo náà ló ti sọ wípé òun fẹ́ o kí wọ́n ṣe ìbò èyí tí wọ́n pè ní gbangba làṣántà ó sì pè fún ìbágbépọ̀ àlàáfíà láàrin àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC lábẹ́rẹ̀ náà ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fọwọ́ ìdánilójú sọ̀yà fún àwọn èèyàn ìpínlẹ̀ Ondo pé àlàáfíà yóò jọba o wọ́n sì ti kó àwọn ikọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ ọlọ́pàá dà sí ìgboro láti jẹ́ kí àlàáfíà kó jọba ní ìpínlẹ̀ Ondo. wàhálà tí ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC oníyànmọ̀ tó ń fi gbogbo ìgbà tó ń peléke sí o pẹ̀lú bí àwọn ogun kan pàápàá jùlọ àwọn tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú ADC láwọn ìpínlẹ̀ nílẹ̀ yìí wọ́n sì sọ fún àwọn olùdíje láti mọ̀ṣẹ̀ra fọ́ọ̀mù díje o láti ọ̀dọ̀ ogun tó jẹ́ ti Wike wọ́n ní tó bá ṣe bẹ́ẹ̀ ó fi owó rẹ̀ tàfàlà ní o. Wike ti sọ̀rọ̀ o lẹ́yìn àbẹ̀wò tó ṣe sí ọ̀dọ̀ alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC Wike ní sẹ́ẹ̀rẹ́ mi o èmi ò kì í ṣe òṣèlú ẹ̀tanú rárá o ó ní gbogbo wọn pátápátá òun náà ni òun bá ṣe pọ̀. ìjọba ìpínlẹ̀ Plateau ti gbé ìgbìmọ̀ kan dìde o èyí tí ó gbógun ti ìmọ̀ ta ẹ̀jẹ̀ sílẹ̀ ìkọlù ni tó fún mọ́ ìpani nípakúpa ní ìpínlẹ̀ náà. ẹgbẹ́ àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ondo náà ni wọ́n ti fọwọ́ sí Adégbọ̀nmírè lórí àwọn iṣẹ́ àti máa ṣe bọ̀ rẹ̀ lẹ́ka òfin àti ètò ìrónilágbára èyí tó ń ṣe fún àwọn aráàlú. níbi ìpàdé àpérò tó wáyé ní orílẹ̀-èdè Kenya ààrẹ Bọ́lá Tinubu ti jẹ́ kó yé àwọn àwùjọ àgbáyé ò pàápàá jùlọ àwọn aṣáájú onílẹ̀ adúláwọ̀ wípé ẹ wo àwọn ọ̀bàyéjẹ́ olè ojú omi wọ́n ní wọ́n ti lé tèfètèfè pò láwọn orí omi tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fọwọ́ pa wọ́n ti fohùn pọ̀ wọ́n ti fọwọ́ sí Adékànbí gẹ́gẹ́ bí olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APM. wàhálà tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kano pàápàá jùlọ ní apá àríwá ìpínlẹ̀ Kano níbi tí àwọn olùdíje fún ipò ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin àgbà ilẹ̀ yìí ti ń fà á mọ́ra wọn lọ́wọ́ o wọn ni Gwazo ló ti padà fi ara rẹ̀ lẹ̀ jìn fún igbákejì ààrẹ lẹ́gbẹ̀mọ aṣòfin àpapọ̀ ilẹ̀ yìí Barau láti tẹ̀síwájú nínú iṣẹ́ ìríjú rẹ̀. ẹni tó jẹ́ ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ aṣọ́bodè nílẹ̀ yìí náà ló ti ṣe àtẹnumọ́ ìfaraẹnijìn rẹ̀ láti rí dájú pé ìdàgbàsókè bá ẹlẹ́kùnjẹkùn àti owó tí wọ́n ń pa wọlé fún ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. aṣòfin àgbà tó ń ṣojú ẹkùn àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi nílé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP ló ti wẹ̀ yẹn kànkàn nínú àyẹ̀wò tí wọ́n ṣe fún un nínú ẹgbẹ́ òṣèlú PDP láti díje dupò ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí lẹ́ẹ̀kan sí i. lórí ètò ìdìbò gómìnà tí yóò wáyé ní ìpínlẹ̀ Èkìtì Fáyọ̀ṣe Òjùdù gbogbo wọn ni wọ́n ṣàpèjúwe Abíọ́dún Oyèbámijí gẹ́gẹ́ bí. tí ń kọrin re kí ilé ìfowópamọ́ àpapọ̀ lẹ̀ yìí pé ó ṣèyí dáná.
ẹni tó jẹ́ olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC Alhaji Mohammed Ayatudeen òun náà ni wọ́n ní ó ti fi fọ́ọ̀mù kalẹ̀ o èyí tó fẹ́ fi díje fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ló ti ṣetán láti ṣe ìfilọ́lẹ̀ ìlànà míì tí àwọn orílẹ̀-èdè Nàìjíríà fi mọ́ rí móhùnmáwòrán wò lórí òpó ayélujára lọ́fẹ̀ẹ́. ẹ gbàdúrà fún ìfẹsẹ̀múlẹ̀ àlàáfíà àti ètò ààbò tó dúró re lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Kaduna àti Emir àti Zazzau òun náà ni wọ́n sọ bẹ́ẹ̀ fún àwọn arìnrìn-àjò hajj fún tọdún yìí pé tẹ́ ẹ bá ti dé ilẹ̀ mímọ́ o ẹ rí dájú pé ìfẹsẹ̀múlẹ̀ àlàáfíà àti ètò ààbò tó dúró re náà ni ẹ gbàdúrà fún orílẹ̀‐èdè Nàìjíríà. orílẹ̀-èdè Germany ti ṣetán o láti ṣe papọ̀ pẹ̀lú ẹ̀ka aládàáni lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àfojúsùn lórí nǹkan àmúṣagbára àti bí ìdàgbàsókè yóò ṣe bá ìlànà tá à ń gbà lo ojú òpó ayélujára fún àǹfààní àwọn orílẹ̀-èdè yìí. Ààrẹ Tinubu ló ti pàrọwà sí àwùjọ àgbáyé lórí ètò ìṣúná bí wọ́n ṣe yanjú gbogbo ẹ̀ àti bí gbèsè èyí tó wà ní ọrùn orílẹ̀-èdè Nàìjíríà bí yóò ṣe dínkù jọjọ. Ààrẹ Tinubu ti ṣe àtìlẹ́yìn fún àwọn nígunnígun pẹ̀lú bó ṣe ro àwọn oníṣẹ́ ọwọ́ olókoòwò ní agbára pẹ̀lú nǹkan èlò àti àwọn tí wọ́n mọ̀ fi ṣe òṣẹ́ kódà tó fi mú owó ní agbègbè Badagry ní ìpínlẹ̀ Èkó. Ìjọba àpapọ̀ ti mú ọjọ́ kẹtàdínlógún oṣù kẹfà ọdún yìí láti sọ gbogbo iṣẹ́ rẹ̀ di ti ìgbàlódé. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ní kí wọ́n rí eré ìdárayá bí ọ̀nà kan tí wọ́n gbà mọ́ fi padà pawó wọlé sápò ara wọn dípò kí wọ́n mọ̀ ṣe jàgídí jàgan. Ìròyìn eléyìí jẹ́ fi káàdì ẹ̀lẹ́ lápẹ́ eléyìí ó náà ló ní ṣe pẹ̀lú ètò ìlera. Àbájáde ìròyìn kan rèé o látọ̀dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nípa ètò ìlera. Wọ́n ní àìkí rí oorun sùn dáadáa. Wọ́n ní ó tún lè ṣe àfikún àìsàn ọkàn ní ìlọ́po méjì. Bí èèyàn bá kí ń rí oorun sùn dáadáa àbí téèyàn wò pé àsìkò tí màá sùn rèé bẹ́ẹ̀ ó fúnra rẹ̀ ní àsìkò péréte láti sùn. Wọ́n ní ó ṣeéṣe kéèyàn ní àìsàn ọkàn ní ìlọ́po méjì. Elédùà kó ṣàánú wa. Àmì ò kébì náà fi eléyìí kí n fi káàdì rẹ̀ lẹ̀ wọ́n ní owó tó lé ní tírílíọ̀nù 6.5 lẹ̀ yìí ó ní orílẹ̀-èdè Nàìjíríà náà o láti fi kó àwọn ẹ̀yà ara ọkọ̀ tọ́jà lòkù wọlé sórílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún méjì. Tòkunbọ̀ bẹ́ẹ̀ bá sì fẹ́ rà wọ́n ní ẹ má ra tuntun Tòkunbọ̀ ló ṣe dáadáa. wọ́n ní tírílíọ̀nù 6.5 ó tún lé pẹ́sẹ́pẹ́sẹ́ báyìí lówó tí a fi kó wọlé láàrin ọdún méjì sásìkò yìí. Elédùwó ṣàánú wa. Àmì o. Ẹ̀yin èèyàn wa ètò Kutuhai ó sì ń tẹ̀síwájú o ẹ jẹ́ ká lọ sí ilé agbára náà nígbà tí a ó bá tún padà dé lágbára Elédùwà àwa àti àlejò tá a pè wá sórí ètò òun náà ni ẹ ó jọ rí tá a jọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀ ẹ kú kalẹ̀.
ẹ káàbọ̀ padà láti ilé agbára nígbà tá a ti fún yín ní àwọn bí ojú ọjọ́ yóò ṣe rí lónìí àti abala òwe náà òun náà sì tún bọ̀ náà tá a ti fún yín ní òwe. Ẹ jẹ́ ká ṣàlàyé kókó ọ̀rọ̀ tí à ń gbéyẹ̀wò ní orí ètò lónìí nígbà tí àlejò wa náà tí wọ́n sún mọ́tò sí. Òun náà ni ọdún méje ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ń bí àti bí ẹgbẹ́ òṣèlú APM bó ṣe lálẹ́ wò. Ẹgbẹ́ òṣèlú PDP òun náà ni a mọ ẹgbẹ́ òṣèlú tó ń ṣe àkóso lọ́wọ́ sí. Lẹ́ẹ̀kan náà bí a ṣe ń ṣe kùkù kẹ́kẹ́ ètò ìdìbò gbogbogbò tá à ń gbáradì lóríṣiríṣi ẹgbẹ́ òṣèlú ni wọ́n ń yọjú alágbàdo ọlọ́mọkúlùbù ẹlẹ́gẹ̀ẹ́ oníbọ̀wọ́ lóríṣiríṣi. Ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé ní ọdún méje kí ló fi yàtọ̀ sí àwọn eléyìí tí a ti ń bá bọ̀ tẹ́lẹ̀ àwọn ìṣèjọba yìí tó ti wá tó ti lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a bá ní ká bi àwọn òṣìṣẹ́ kí ni ìrírí wọn ìyálọ́jà kí ni ìrírí wọn. tabaníkà kà á ní ọdún ní méjì mẹ́ta lẹ́nu ìgbà tá a wọnú ìjọba àwarawa ẹlẹ́ẹ̀kẹrin Fourth Republic tá à ń bá lọ ẹ̀ náà látọdún 1999 àti bí bàbá àkà ní jimoh ti bí gómìnà ẹlẹ́ẹ̀kẹrin àbẹ́lẹ̀ karùn-ún òní onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé a lo olóògbé Lamade Shina a lo bàbá wa kábíyèsí ọba Rasheed Adéwọ̀lú Ládọjà bákan náà ni olóògbé Aláwọ̀ Akálà àwọn náà ṣe tiwọn olóògbé Abíọ́lá Ajímọ̀bí kó tó di pé ó kan His Excellency Olúwaṣèyí Abíọ́dún Mákindé táwọn náà ń ṣe lọ yìí. Kí ni àwọn àkùdé tí ń bẹ ní àwọn ìṣèjọba èyí tó kọjá lọ tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n ṣe àtúnṣe rẹ̀? Kí ni àwọn àmúyẹ táwọn tí ìjọba tó kọjá lọ tí wọ́n ní tí ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé táwọn kù díẹ̀ káàtó lórí rẹ̀? Àwọn bo ni ìṣèjọba gbogbo wọn náà ti jọba ara wọn mu? Níbo ni gbogbo àwọn ìṣèjọba yìí wọn ò ṣe náwó ìṣèjọba wọn dé tó jẹ́ pé ara tó yẹ kí wọ́n mójútó lórí ọ̀rọ̀ àwọn aráàlú bóyá ìgbà ìgbádùn ni o bóyá ọ̀rọ̀ ìtọ́mọnìyàn ni o bóyá àtàwọn iṣẹ́ ìjọba ni o etí gbogbo àwọn ìṣèjọba tá a sọ yìí tí wọ́n ti ṣe. wọn tẹ káràmásìkì ẹ rárá. àwọn ò ṣe àgbéléwọ̀n bóyá kan dá àbí kan dá o ṣùgbọ́n à ń ṣe àgbéyẹ̀wò ìṣèjọba wọn sáwọn tó ti kọjá lọ àti kí ni àfojúsùn fọdún kan tó kù tí gómìnà Ṣèyí Mákindé ó lò lórí àpèrè. Bẹ́ẹ̀ni torí ó ṣe kókó bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ olóṣèlú 2026 ò sí nínú kàlẹ́ndà tí wọ́n mọ nínú ìwé òkà ọjọ́ 2027. àgbàtà wọnú ọdún yìí la mọ̀ pé ó wà. ó la mọ̀ pé ó wà àmọ́ pẹ̀lú gbogbo ohun tá à ń rí kuru kẹ̀kẹ́ ìpalẹ̀mọ́ ìrọ́kẹ̀kẹ́ gbogbo rẹ̀ bí ìgbà pé 2026 ti tán ni àti fẹ́ nọmú 2027 àmọ́ síbẹ̀ náà ìṣèjọba ò tí ì tán kí ni àfojúsùn gómìnà fún gbogbo ẹlẹ́kajẹ̀ka ètò ẹ̀kọ́ ni ètò ìlera ni ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ni ètò àyíká lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà tún ni àyípadà tún dé bá ọ̀rọ̀ bí a ṣe ṣe àkóso ẹ̀gbin ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ pé ìmọ́tótó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó máa ń wáyé ní gbogbo àárọ̀ ọjọ́bọ̀ àti sátidé tó bá gbẹ̀yìn oṣù àmọ́ pẹ̀lú bí nǹkan ṣe rí àti ìhà tí àwọn aráàlú gan kọ sí ìmọ́tótó àyíká àti ìpalẹ̀mọ́ ẹ̀gbin pàápàá láwọn ọjà ńláńlá béèyàn bá dé Òjé béèyàn bá dé àwọn oríta mẹ́rin gẹ́gẹ́ bí ẹ bá gba Agbéní Ògùnpa àárín àwọn àdúgbò tí ń bẹ láàrin ìlú kọjá èèyàn mọ̀ wípé mímọ̀ ṣàmójútó ẹ̀gbin láwọn agbègbè ó kù díẹ̀ káàtó fáwọn èèyàn agbègbè ibẹ̀. ó dà pé èyí gan ló wá mú kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wá kéde pé ojoojúmọ́ òun láà máa ṣe ìmọ́tótó àyíká. Nígbà kan àwọn wọléwọlé tí béèyàn ò bá wọṣọ tó ń ṣeré níwájú ìta tó yọ òdòdó lẹ̀ tó kàn tí ìyá rẹ̀ bá ní wọléwọlé ń bọ́ wọlé ó di gbùràgbùrà ó di lé ó di gbìgbìgbìgbìgbì láti lè jẹ́ kí ìmọ́tótó kí àṣà rẹ̀ kó gbilẹ̀ ní kì í ṣe láti mú ẹnì kankan gómìnà bá mi á máa sọ fẹ́lòmí tẹ́lòmí bá dàgbé síbi tí ò yẹ máa ní ẹ mọ̀ pariwo ẹ̀ ńgbà tọ́rọ̀ bá wá ṣẹlẹ̀
bóyá omíyalé àbí àìsàn àjàkálẹ̀ àrùn nígbà méjì bẹ́lẹ̀. ìjọba ọba wa dá sí o. àwa pe gómìnà wa ọlọ́lá jùlọ wa kọ́ wa bá wa yanjú nǹkan bẹ́ẹ̀ ńlẹ̀ yìí ṣé gómìnà ló fa àjàkálẹ̀ àrùn èmi náà mọ̀ bí wọ́n máa ní ṣé gómìnà ló dẹ̀gbìn síbí ṣé gómìnà ló fọdọ̀tì síbí sáwọn ni ò fọ gọ́tà. ọ̀rọ̀ àwa èèyàn ó dàbí bígbà táwọn òjíṣẹ́ Ọlọ́run bá ń ṣe wàásù bóyá ká má mutí o ká má ṣe àgbèrè wọ́n ní kókó ṣe pé Ọlọ́run ní ọlọ́mọbìnrin àbò níyàwó tá a ṣe àgbèrè pẹ̀lú rẹ̀ kì í ṣe pé a lè rí Ọlọ́run nígbà tí ọtí bá ń pààyàn téèyàn kọlù àbí téèyàn hùwà kọ̀tọ̀ sí bí kò ṣe pé fún àǹfààní ara wa bí ìjọba bá ń pariwo làwa lọ́yẹ̀ ṣètanijí fún wa lórí àwọn nǹkan kankan tí ó ṣe àǹfààní fún wa nítorí dá mi lójú ni pé bí a bá kọ̀ tá a ṣe bí wàhálà rẹ̀ bá bí àjàgà rẹ̀ bá dé kò lè kàn jọba o. bí ó tiẹ̀ kàn jọba kì í ṣe pé yóò wọ ìjọba lọ́rùn tó mọ̀ pé kò lè kàn jọba tí mò ń sọ ni wípé ẹni tí kò tọ́jú àyíká rẹ̀ tí àjàkálẹ̀ àrùn dé sọ́kàn gómìnà àtìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. nígbà táyìíká tí wọ́n mọ̀ táyìíká tí wọ́n mọ̀ àwa ara wa ó ní wọ́n ń bá sọ̀rọ̀ wọ́n ní àpọ́sùn lórí tara ẹ̀ là ń lọ fún. tó láìpẹ́ ìtún ni àjàkálẹ̀ àrùn kan tó tún ti bẹ́ sílẹ̀ àǹtàfà oríṣiríṣi la gbọ́ ti corona ti virus la gbọ́ covid àtúgbọ́ antivirus nígbà wọn kọ́ gbọ́ àǹtàmú ní ṣé káwọn jẹran àǹtàmọ́ ní báyìí àbí bó ló ṣe jẹ́ àmọ́ nígbà tí wọ́n ṣe àtúpalẹ̀ rẹ̀ gbogbo ẹ̀ lórí ìmọ́tótó òun náà ló dálé lórí ẹ jẹ́ ká wo ẹ̀ka okòwò káràkátà bó ló ṣe rí tẹ́lẹ̀ ṣé ìgbélárugẹ dé bá ní àsìkò ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé ní sáà kínní àti ní sáà kejì èyí tí wọ́n ń ṣe lọ yìí. ẹ jẹ́ ká tún wo ìgbòkègbodò ọkọ̀ bó ló ṣe rí iṣẹ́ àtúnṣe àwọn ojú ọ̀nà ńkọ́ bó ló ṣe rí ní ìgbà kan béèyàn bá ń lọ láti Ìbàdàn lọ sí Ìṣẹ́yìn èèyàn ti mọ iye wákàtí téèyàn ó lò lójú ọ̀nà èèyàn ó ti kó oògùn tí ó lò náà dání. oògùn akaramọ́ romi. yóò sì tún ti mọ iye tí ó lọ ná lọ́dọ̀ àwọn atọ́kọ̀ṣe àmọ́ nísìnyí bó ló ṣe rí ẹ̀yin tẹ́ ń gbà kọjá ní gbogbo ìgbà àti gbogbo àwọn ọ̀nà míì káàkiri lápò òkè ògùn ní ìlú Ìbàdàn Ògbómọ̀ṣọ́ Ọ̀yọ́ àti gbogbo ẹkùn gbogbo tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ jẹ́ ká tiẹ̀ tún wá lọ sí ti ìrìn àjò afẹ́ ó dàbí ìgbà pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ka yìí kèé fẹ́ẹ̀ fi bẹ́ẹ̀ gbúrò rẹ̀ kò lókìkí kì í tó báyìí ká tún gbóṣùbà fún ìjọba gómìnà Ṣèyí Mákindé àti kọmíṣánná èyí tó wà ní agbọn ìbáyọ̀ ọ̀mọ̀wé Wàsíù Ọlátúnbọ̀sún kódà wọ́n ti gbogbo lọ́wọ́lọ́wọ́ báyìí ìpàdé àpérò kan ń lọ lọ́wọ́ lórí ìrìn àjò afẹ́ lágbàáyé tí wọ́n ń ṣe lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ọlá ó ní ìpàdé àpérò ọ̀hún yóò tẹnubodò. ìgbélárugẹ sì ti bá a ti ń rí a ti ń ṣọdún eégún aṣọdún aláràgbó ìjọ kan ní ẹnìkan ní wọ́n ní aṣọdún aláràgbó èmi náà wà ń bẹ̀ mo ní kí wọ́n ṣe ẹ̀kọ́ yé mi tó mo ní bẹ́ẹ̀ bá fẹ́ lọ èmi ò mú Ayọ̀rìndé dání kò ní dákẹ́yẹ ó fi apá kan fò kájọ lọ ni a sì ti rí pé gbogbo àwọn ọdún egúngún náà wà ń bẹ̀ tá àti ẹ̀ náà ní tẹ́lẹ̀ ọdún Ṣàngó nílùú Ọ̀yọ́ nìkan ni ó fẹ́ jẹ́ gbajúgbajà ṣùgbọ́n wọ́n ti jẹ́ kí ó tún nà yẹ́ káàkiri gbogbo àwọn ẹkùn kọ̀ọ̀kan ẹ bá dé agbègbè Ìbàràpá pàápàá jùlọ nílùú Gbọ́ra ayẹyẹ ọdún ìbejì lágbàáyé òun náà ti fẹjú kẹ̀kẹ́ sí i bí ọ̀sẹ̀ tó kọjá lọ àbí ó ní àkójọpọ̀ òròyìn kan àbí àkànṣe iṣẹ́ kan wáyé lórí ayẹyẹ ọdún kan tó ń pè ní ọdún Bẹ̀rẹ̀ nílùú Ṣakí náà òyìn náà wọ́n ti ń ṣe ìgbélárugẹ tiẹ̀ náà tí ó fi di ètò olóde gbajúgbajà kódà tí àjọ ìṣọ̀kan àgbáyé tí ó tẹ̀wọ́ gbà á gẹ́gẹ́ bíi tí wọ́n mọ̀ ṣe gbọ́ bùkátà rẹ̀ ẹ wo ayẹyẹ ọdún eégún lágbàáyé kìí ṣe ọdún táwọn bàbá wa mọ̀ ṣe tán máa ń jáde lọ́dọọdún ṣùgbọ́n ìtọ́ jẹ́ pé ìjọba ló ṣàkójọpọ̀ rẹ̀ tí gbogbo àwọn eégún tí wọ́n jáde tí wọ́n ń ṣe àfihàn ìmúra wọn àwọn ijó eégún idán tí eégún máa ń pa ìwúrí ńlá ló tiẹ̀ jẹ́ fún gbogbo àwọn
ẹbí ọlọ́jẹ̀ alágbà pátápátá torí oníkálukú náà ni wọ́n ní ẹ jẹ́ wọn orí tiwa náà wọ́n ti gbé àwọn ẹ̀kú àwọn baba ńlá wọn jáde. ibi tílẹ̀ sì gbé tẹ́jú lókàlùkù wọn ti lọ dára wọn láyé. tí àjọ̀dún àwọn ìbejì náà ń kọ́. nínú mo sọ nílùú gbọ́ra tó sọ nípa ìrìn àjò afẹ́ náà ní lẹ́lẹ́yẹlé orí omi ẹlẹ́yẹlé wọ́n ti gbé ibùdó kankanlẹ̀ ńbẹ̀ tí èèyàn ti lè lọ mọ rìn àjò afẹ́ lórí omi ẹ wọ bóòtù ẹ jẹun níbi kọ́dún yìí tó láàrin ọdún tó lọ sọ́dún yìí náà wọ́n náà tún ṣe ibùdó afẹ́ kan ní ìyànà pápákọ̀ òfurufú tìlú Ìbàdàn tí wọ́n fọ sọrí ọmọlúlú ọdún lọ́yọ̀ọ́ ẹ bá débẹ̀ ni wọ́n mọ̀ wípé nǹkan ń bẹ níbi tí tá à ń sọ yìí náà gbogbo àwọn kan wọ̀nyí jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀yọ́. eléyìí tó tẹ̀ wáyé ní oṣù kejìlá ọdún tó kọjá kó ti gbàgbé tí àwa Gen Z. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ní gbogbo ẹkùnjẹkùn ní sọdún táwa jẹ síwájú ọdún nípínlẹ̀ Ọ̀yọ́ tí gbogbo ẹ̀ tó rọ̀ sọmùsọmù ìtasẹ̀ṣe ní orí òkè Mọ́kọ́láhùn. Davido gan dáa lára yàtọ̀ ṣe rí àwọn àyípadà ọ̀tun ó ti ń dé bá ètò ìṣàkóso ìjọba nípínlẹ̀ Ọ̀yọ́ ká lù wọ́n lọ́gọ̀ ẹnu tábà ní àwọ̀ àwọn iṣẹ́ àkànṣe onídàgbàsókè kábẹ̀ láti pápákọ̀ òfurufú. wọ́n ti mú àgbéga bá báyìí. nínú oṣù kẹsàn-án ọdún tó kọjá lọ tí ààrẹ ilẹ̀ yìí wá nígbà tá à ń ṣe ìgbàdé kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ọba Rasheed Adéwọ̀lú Ládọjà fún ìgbà àkọ́kọ́ bàálù ńlá bàǹbà ọba sílẹ̀ Ìbàdàn fún ìgbà àkọ́kọ́ ara àyípadà tó bá pápákọ̀ òfurufú náà nù iṣẹ́ sì tún lọ lọ́wọ́ lórí ẹ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀mi àti bùnmi ọba lọ ìlú èbó nílò àgbà ìlú Èkó àbá Àbújá lọ mọ́ fẹ́rẹ̀ láti Ìbàdàn káàlẹ́ mọ̀ sí wọn ṣe ẹkú ojúmọ́ o nílẹ̀ Gẹ̀ẹ́sì àbí lórílẹ̀‐èdè tí a bá fẹ́ lọ ní gbogbo àwọn kan ká tún wo títì olóbìnrin po tó gba ẹ̀yìn odi ìlú Ìbàdàn kọjá abala àkọ́kọ́ títì ọ̀hún kì í ṣe pé ó ti fẹ́ parí ó ti parí ṣíṣí ìlókù abala kejì òpópónà ọ̀hún òun náà ti ń lọ béèyàn bá dé Yànàfà wọ́n ti ṣe afárá tí ọkọ̀ ọmọ gba orí rẹ̀ kọjá béèyàn bá dé agbègbè Mọ́níyà wọ́n ti ṣe afárá tí ọkọ̀ ọmọ gba orí rẹ̀ kọjá ní tí ò jìnnà sí ibùdókọ̀ ọkọ̀ ojú irin wọ́n ti ṣe afárá tí ọkọ̀ ọmọ gba orí rẹ̀ náà kọjá bẹ́ẹ̀ tí gbà tẹ́wàá fi di ọdún 2027 ìgbàgbọ́ àwọn pé àwọn iṣẹ́ àkànṣe ọ̀nà yóò ti parí àtàwọn míì tó jẹ́ àwọn iṣẹ́ àkànṣe nípínlẹ̀ Ọ̀yọ́ gbogbo àwọn kan wọ̀nyí ó ní àlejò wa wọ́n mọ̀ bá wa tanná sí i bàbá tí ń wò lórí eléyìí o a bá lọ sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ láàrin ọdún méje gómìnà Ṣèyí Mákindé ìdàgbàsókè wo ló ti bá ètò ẹ̀kọ́ gíga ifásitì ní o ilé ẹ̀kọ́ gíga poli ní o ilé ẹ̀kọ́ olùkọ́ni ní o àwọn ilé ẹ̀kọ́ míì tó tún jẹ́ tìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn kan mìíràn náà. ká tún wá tún wo ti ètò ààbò Ọlágòkè ní ọ̀pọ̀ àwọn ìpínlẹ̀ míì lórílẹ̀‐èdè Nàìjíríà bí èyí ó bá ṣe gá yóò wẹ̀yìn yóò wò wájú o bí èyí ó bá sùn bí èyí ó bá jáde nulẹ̀ bí èyí ó bá wọkọ̀ gbòòrò bó bá gbọ́kọ̀ tiẹ̀ gan èyí ó wò dáadáa pé Ọlọ́run àmọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bí mo mọ̀ pé àwọn aráàlú náà gbogbo tí ẹ̀ ń gbọ́wọ́ ẹ̀yìn ara lé ẹ ó lè jẹ́rìí sí wípé àdúpẹ́ ti wà. gan ni ya fíjì ni o. wàhálà ìròyìn tá a fojúbà àdúpẹ́ ti wà nítorí pé gbogbo àwọn eléyìí tá à ń gbọ́ tá à ń rí tá à ń jọ tó ń ṣẹlẹ̀ yìí àwọn àṣẹ́kù kéékèèké bíi kan sọ pé wọ́n kàn gbọ́nwọ́ rẹ̀ kékeré òun náà ni àwọn nǹkan tá à ń rí. kò lè tán lára ní gángan kọ́ wọn kò páyà làwọn tí à ń rí a sì mọ̀ wípé akitiyan. àbí jẹ́ pé ti ọ̀gẹ̀dẹ̀ ní gbogbo àwọn eléyìn. kò tí ẹ ṣe ohun tá a ké tó ohun tá a yà àdáfẹ́. bó tilẹ̀ jẹ́ pé ìjọba ò lóhùn ṣe o. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ náà ní iléeṣẹ́ ọlọ́pàá náà pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn náà wọ́n ń ṣe bẹ̀bẹ̀ ní agbọ̀n yìí tó sì jẹ́ pé èyí ló mú kí gómìnà gan sọ wípé tó o bá ti rí nǹkan tí ò dáa
tó rí ìwà ọ̀daràn kan tó kẹ́fìn rẹ̀ láyìíká rẹ̀ àbí ẹnikẹ́ni tí ìrìn ẹ̀ àbí ìṣesí ẹ̀ tó mú ìfura lọ́wọ́ ẹ sọ̀rọ̀ sókè ẹ sọ̀rọ̀ jáde ẹ mọ́ dákẹ́ ìbá wa sọ̀rọ̀ sí wọn ní sọ pé mi mo sọ báyìí kò sóhun tó jọ o ní àsìkò ìṣèjọba yóò dá kó wí kọ́mọ̀dé pé yóò di ìbálẹ́jọ́ bú torí bàbá kọ̀ tá a wí wọ́n ní bára ẹni bá ń jẹ kòkòrò tá a sọ ta tó bá di lóru tí ọba já sùn. ẹ jẹ́ ká wo ìpèsè omi tó mọ́ gara fún aráàlú ní ọ̀pọ̀ àdúgbò ní omi ẹ̀rọ ti ìjọba ni ò ti ṣiṣẹ́ mọ́ àwọn ibòmíì tí ẹ̀wà tí ọ̀pá tó gbé omi yìí ti fọ́ tó jẹ́ pé tó bá ní wọ́n ṣí omi báyìí yà gbogbo títì ni omi ó ṣe sí ló ti bàjẹ́. bó o ni ó ṣe rí ní àsìkò yìí láàrin ọdún méje sẹ́yìn kí ni àwọn àyípadà tí ó ti dé bá àwọn ibi tí a ṣe omi lọ́jọ́ sí tá a mọ̀ sí dáàmù kí ni ìgbélárugẹ tó ti dé bá wọn ẹ̀yin aráàlú mo mọ̀ wípé bí a ṣe ń sọ níbí ẹ̀yin náà ó lè máa jẹ́rìí sí i pé bọ́rọ̀ ṣe rí rèé pápákọ̀ òfurufú ti Ládòkè Akíntọ́lá tá a mẹ́nubà lẹ́ẹ̀kan lẹ́ ń wo àwòrán rẹ̀ yé níbi tí ìjọba gómìnà Ṣèyí Mákindé ti mú àgbéga bá tó sì jẹ́ pé gbogbo àwọn ohun amáyédẹrùn pátápátá tó lè mú kí ìrìn àjò kó rọrùn fún aráàlú òun ló wà bẹ́ẹ̀ èyí ṣe pé mo fẹ́ rìnrìn àjò ooru mú mi mò ń fa fẹ́fẹ́ mò ń fọwọ́ fẹ́ra kò sí yùn àbí ebi tiẹ̀ ń pa mímì ìríbi tí ń ti ra ìpápánu àbí mo fẹ́ ṣe gá kò síbi tó rọrùn fún olúwẹ̀ láti ṣe gbogbo ẹ̀ pátápátá òun náà ló ti wà ń bẹ́ẹ̀ bákan náà ni ti èyí tí wọ́n fi sọrí ti Ọmọlúlú lọ́yọ̀ọ́ èèyàn lè rìnrìn àjò afẹ́ kódà lópin ọ̀sẹ̀ gan láì tiẹ̀ rìnrìn àjò lọ́ọ̀lù mi àbí lọ èèyàn tẹ̀lé kó mọ̀lẹ́bí rẹ̀ ẹ já lọ wo ohun tó wà ń bẹ́ẹ̀ àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wo àwọn ìtàn wo la fẹ́ pa kí ni àwọn ọmọ yìí kí ni wọ́n rí tí àwọn náà fi mọ̀ wípé ìlú Ìbàdàn ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ tá a bá tún ní ká tún wo ti ètò ọ̀gbìn ńkọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gómìnà tiẹ̀ ṣe dé àsìkò kan nígbà kan pé àwọn ọkọ̀ tó bá ti kó èrè oko láti oko wá wọn ò gbọdọ̀ gbowó tíkẹ́ẹ̀tì owó orí lọ́wọ́ wọn níwọ̀n ọgbà tó jẹ́ pé wọ́n ń kó wọ ìlú Ìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ń bí tá a jẹ ni. tí ó ṣàǹfààní fún wa. wọ́n ní ẹ mọ̀ gbowó lọ́wọ́ wọn àmọ́ bá lẹ́yìn tí ń kó jáde yóò sanwó torí oúnjẹ tó yẹ káwọ́ jẹ tí ń gbé lọ lú mi tí ń gbé lọ lú mi lọ́ta lọ fi ṣokòwò ń bò mí ni. ó sàn séńjì rẹ ó sàn sí kòtò ọba lóríṣiríṣi ìgbélárugẹ ti dé bá ètò ọ̀gbìn ìwúrí ti wà fún àwọn àgbẹ̀. kó tó di pé a lọ lórí ọ̀rọ̀ tí olómìdé ní bí ọdún tó kọjá lọ sí ọdún yìí àjọ olómi nípínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ olùdarí ọ̀gbẹ́ni Adéọjọ́ wọ́n ṣe dáadáa o wọ́n kọ́kọ́ ṣe àtúnṣe àwọn ibi tí ọ̀pá omi gbà kọjá lọ kódà nínú ọdún tá a wà yìí àwọn ará àdúgbò Ẹlẹ́yẹlé gbogbo wọn jó tí wọ́n yọ̀ fáyọ̀ pé àwọn dúpẹ́ o tómi ẹ̀rọ yọ lọ́dọ̀ ọ̀gbẹ́ni Elias Adéọjọ́ tán jẹ́ alága àjọ olómi ìpínlẹ̀ Ọ̀yọ́ ara ṣe dáadáa tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n gùn lé láàrin ọdún méje tí wọ́n ti wà ní orí àpèrè nù lórí iṣẹ́ ọ̀gbìn. oko Fáṣọlá. ṣáárán tí bó ṣe rí tẹ́lẹ̀. bó ṣe rí tẹ́lẹ̀. àti bó ṣe wà báyìí. àti bó ṣe wà nísìnyí. lọ́dún tó lọ wọ́n ní wọ́n tún ṣe àgbékalẹ̀ obó oko kan ní agbègbè Jáyè tí àwọn kànrìnkànrìn lágbàáyé àwọn lè fowópamọ́ agbègbè àwọn kan tí wọ́n tún wá síbẹ̀ náà. bẹ́ẹ̀ ni ní ìlú Ìṣẹ́yìn ibi adágún odò kan bẹ tí wọ́n pè ní Ìkẹrẹ Gorge Dam tí wọ́n ní bíi 30 ọdún sẹ́yìn kò sọ́nà tó já giri débẹ̀ gómìnà Ṣèyí Mákindé wọ́n la títì lọ síbi adágún odò kódà tí àwọn ará agbègbè ọ̀hún tí wọ́n jó wá sí iléeṣẹ́ wa ń bì pé ká bá wọn dúpẹ́ o lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé o pé ó ti mú ìdẹ̀rùn bá àwọn lè kó nǹkan èrè oko jáde lọ gbogbo ẹ̀ lọ́kọ̀ọ̀kan ìjèjì gbogbo ẹ̀ tí wọ́n ṣe dáadáa báwọn gómìnà Ṣèyí Mákindé wọ́n ṣèyí fún wa dáadáa nípínlẹ̀ Ọ̀yọ́. agbọn ìró ní lágbára fún àwọn àgbẹ̀ náà ò gbẹ́yìn wọ́n ṣètò owó yá tí ò ní èlé lórí fún àwọn àgbẹ̀ wọ́n tún ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn ọ̀dọ́ kan náà. lórí wọn lọ sí ìpínlẹ̀ Nasarawa láti lọ wo bí wọ́n ṣe ń ṣètò ọ̀gbìn lọ́hùn-ún pé ẹ̀yin náà ẹ lọ kọ́ ká wá ṣe irú rẹ̀
nípínlẹ̀ Ọ̀yọ́ kí oúnjẹ kó lè sùn wá bọ̀. wọ́n sì kọ́ wọn lásán wọ́n tún fún wọn ní wọ́n fún wọn lówó irinṣẹ́ ìdókòwò tí wọ́n fi bẹ̀rẹ̀ àtowó tí wọ́n fi bẹ̀rẹ̀ wọ́n sì tún ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún nígbà tí àwa tẹ̀tún kéré ta wà ní ilé ẹ̀kọ́ àmọ́ ní oko ilé ẹ̀kọ́ tá a dàkó nígbà bá ya àgbàdo tó mọ̀ mójú tó bá ti dé ìjà tó bá ti jájọ́ tá a ṣe àgíríkì báyìí tó gbé bẹ́ẹ̀ báyìí bùnmi oko bùnmi rèé o tá a ti ṣan tá a ti tú gbogbo ẹ̀ tá a rò ó tá a tú nígbà tá a bá ká tá a ṣe ata tá a ṣe gbogbo ẹ̀ a kò lọlé àgbàdo kódà ìgbà míì a máa ń sun àgbàdo jẹ nínú ilé ẹ̀kọ́ gbogbo eléyìí náà ni wọ́n ti ṣe àgbéyìnde ẹ̀ ní àwọn ilé ẹ̀kọ́ girama alákọ̀ọ́bẹ̀rẹ̀ káàkiri ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sì ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọ̀dọ́ náà kìí ṣe pé àwa kàwé tán àríṣẹ́ bá wa di láàárọ̀ a máa wá pera wa kí lè rò pa lè ṣe ta fi lè mèkẹ́ àwa náà fẹ́ lo mọ́tò kò sí ìyún wọ̀ wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọ̀dọ́ láti lè jẹ́ kí wọ́n rí iṣẹ́ àgbẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ọ́fíìsì tí wọ́n ń wá kiri kí wọ́n rí iṣẹ́ àgbẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n mọ̀ gba atẹ́gùn òtútù AC sára lọ́dọ̀ tiwọn náà tó sì jẹ́ pé àwọn náà ó lè dá dúró fúnra wọn wọ́n á sì lè kó ipa tó jọjú sí ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ lábala lóríṣiríṣi ní gbogbo ẹ̀ka. iṣẹ́ ọ̀gbìn náà kí àwọn èrè oko kó má bàa máa fi ṣòfò dànù wọ́n tún kọ́ ibùdó ìṣe àwọn nǹkan oko àká nílùú Ọ̀yọ́ tí wọ́n mọ̀ ṣe lọ́jọ́ sí wọ́n tún kọ́ yìí náà bẹ̀ kí àwọn àgbẹ̀ wa wọ́n ní pé mọ́ngòrò tí mo ká lọ́dún yìí o nígbà kò sí àwa náà ká lè máa jẹ àwọn oúnjẹ tó jẹ́ pé bó ṣe ń jáde. òun náà là ń rí tí ò ti ní bàjẹ́ tí ò ti ní yí padà kúrò bí ó ṣe jáde wá. lọ́jọ́ sí bíi tọ́ọ̀nù bíi 100 tọ́ọ̀nù níbẹ̀ làkàhùn ló lè mọ̀ gbà tí wọ́n mọ̀ ṣe àwọn nǹkan lọ́jọ́ pamọ́sí aláṣẹ ìdàgbàsókè ìlú tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n náwó sínú bẹ́ẹ̀ sì ni ẹ̀ka ilé ẹ̀kọ́ LAUTECH tí wọ́n gbé lọ sílùú Ìṣẹ́yìn wọ́n dìídì gbéyùn kalẹ̀ fún ètò ọ̀gbìn àtàwọn kan míì ni kí ó lè tún jẹ́ kí iṣẹ́ ọ̀gbìn kó lè tún rú gọ́gọ́ sí i àjọ tó ń rí sí ìdàgbàsókè iṣẹ́ ọ̀gbìn nípínlẹ̀ Ọ̀yọ́ SADEP wọ́n yí orúkọ rẹ̀ padà. bẹ́ẹ̀ni kúrò ní ọ̀sádà kí ìpèsè nǹkan ọ̀gbìn kó lè pọ̀ sí náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gbogbo àwọn ojú inú gómìnà Ṣèyí Mákindé lẹ́ka iṣẹ́ ọ̀gbìn náà nù. tá a bá tún ní ká máa wò ó káàkiri ìgboro kò fẹ́ẹ̀ sí ẹ̀ka kan tí ọwọ́jà ìṣèjọba gómìnà Mákindé tí kò dé bá a ṣe mú ti ètò ẹ̀kọ́ ẹ jẹ́ ká tún wo ti ètò ìṣèdájọ́ lọ́pọ̀ ìgbà wọ́n ṣì ẹlòmíì kó mọ́ rógà lọ́pọ̀ ìgbà wọ́n dá ẹjọ́ tí ẹlòmíì kò tiẹ̀ yẹ kó gbà yóò mọ jìyà tí ò yẹ kó jẹ ní àhámọ́ èyí tó mú ìyà kò tọ́ tó mú kí ọgbà ẹ̀wọ̀n àti àwọn ọgbà àtúnrọ ìwà ẹ̀dá tó mú kí gbogbo ẹ̀ kún àkúnfàyà ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé náà ó mú àtúnṣe dé bá ilé tó fi jẹ́ pé lóòrèkóòrè náà ni wọ́n ṣe àgbéyẹ̀wò àwọn èèyàn tó wà ń bẹ́ẹ̀ àti tí wọ́n fi kàn wọ́n. ìwọ kí ló gbé ọ débí tó òfin ní jìyà oníyà tí wọ́n bá ti ṣe ìwádìí tí wọ́n rí àrídájú pé ẹni yìí ìyà tó ń jẹ kọ́ ló yẹ kó jẹ ó fi sílẹ̀ wọ́n sì tún ṣe ìmúpadàbọ̀sípò fún wọn láti má bàa jẹ́ kó jẹ́ pé wọ́n kàn dà wọ́n sáwùjọ tẹ́lómi ò wá ní rí tí ó ṣe àbí tí wọ́n wà máa dẹ́yẹ sí wọ́n ṣẹ̀dé ni o ìṣèjọba gómìnà Mákindé ṣe eléyìí ẹ tá a bá tún ní ká wo ti ọ̀rọ̀ àyíká àwọn alárìnkiri wọ́n palẹ̀ wọn mọ́ àwọn tí wọ́n dúró lẹ́gbẹ̀ẹ́ àwọn alágbe wọ́n kó wọn lọ sí ibùdó ìfiniwọ̀ ní Mọ́níyà wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ṣèrànlọ́wọ́ fún wọn yálà ẹ fẹ́ fún wọn lóúnjẹ ẹ fẹ́ fún wọn láṣọ ẹ fẹ́ fún wọn lówó ẹ máa lọ síbẹ̀ láti lè jẹ́ kí àyíká wa kí ó dùn wojú rí ó má jẹ́ pé nígbà tí àlejò kan bá wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ní kí ni gbogbo eléyìí. bí ìpínlẹ̀ Ọ̀ṣun wa dáa tó yìí àwa ń ráwọn eléyìí. ẹgbẹ́ títì ni gbogbo rẹ̀ ó wà ṣe yamayama yóò máa yàmáyé sí wọ́n tún palẹ̀ wọn mọ́ náà láti lè jẹ́ kí àwọn èèyàn yìí kó wà ń bẹ̀ wọ́n sì tún wà ń bẹ̀ lásán náà ìrànlọ́wọ́ èyí tó yẹ kí ìjọba kan ṣe wọ́n tún ṣe fún wọn wọ́n sì tún rọ àwọn èèyàn náà tó bá lè ṣèrànlọ́wọ́ fún wọn láti máa kàn sí wọn ní ibẹ̀ láti máa ṣe fún wọn. lẹ́lẹ́ka tó jẹ́ pé kódà tá a bá ní ká máa kà á ní méní méjì ilẹ̀ àṣú
ilẹ̀ àmọ́ àmọ́ ẹ̀yin ara ilé náà ẹ̀yin náà mọ ọ̀pọ̀ nǹkan tí à ń sọ yìí wípé láàrin ọdún 7 sẹ́yìn àwọn àyípadà ọ̀tun ó dé bá ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jẹ́ ká tún lọ sí ilé agbára, ẹ jẹ́ ká lọ sí abala òwe níbi tá ó ti fún yín ní òwe tá ó sì sọ ìtumọ̀ rẹ̀ fún yín, kì í ṣe pé a kàn fún yín ní òwe lásán torí gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá. bó bá pa òwe o gbọ́dọ̀ mọ ìtumọ̀ rẹ̀. àbí tán bá pa òwe lẹ́gbẹ̀ẹ́ rẹ kò yẹ kó ṣe mọ́ rún mú pé ṣé kìí ṣe ànàgó lẹ́nu yìí ń sọ. èmi àti ẹ̀ mọ yarí kanlẹ̀ ní pé ó ti fún bàbá òun lépè ọwọ́ á sì mọ sọ kankan ní olóòwe chaimamu òwe ẹ̀ gbẹ oyin tó bá pa òwe fún kò lè ṣaláì má mọ òwe tiẹ̀ ẹja lọlé agbára nígbà tá a bá padà dé a tún lọ sí abala tó kàn ẹ kú kalẹ̀. ẹ káàbọ̀ padà láti ibi tí a ti lọ tún mú àwọn kan wá àbí ká ti dánu dúró díẹ̀ ná kẹ́ bá sọ fún yín pé à ń ṣe àgbéyẹ̀wò ìṣàkóso ọdún 7 gómìnà Ṣèyí Mákindé gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn wo ni àwọn kan tí wọ́n ti ṣe ètí àwọn aráàlú tó sì jẹ́ àfojúrí báyìí. Ẹ rí àmọ̀lò àwọn iṣẹ́ àkànṣe kan lórí àwọn tí gómìnà Ṣèyí Mákindé èyí tí wọ́n ti ṣe ṣùgbọ́n èdè Gẹ̀ẹ́sì ó ní ẹni tó kó iṣẹ́ ìjọ náà fi ṣe ṣùgbọ́n ní abala kọ̀ọ̀kan bí wọ́n ti mẹ́nu bà kókó kan àwọn ọmọ bá a mọ̀ tù sí èdè Yorùbá a sì mọ nọ́ọ̀bẹ tí ó fi mọ iye ti yóò mọ iye tó lórí tẹlẹmù tẹ́ ń bẹ ní ilé láti lè jẹ́ kí ìtumọ̀ rẹ̀ àbí àgbọ́yé rẹ̀ kó jìnnà dáadáa. wọ́n máa ń sọ sí bá. gẹ́gẹ́ bí Ayọ̀rìndé bí ó ṣe sọ àwọn àkójọpọ̀ ìròyìn ni àkànṣe ìròyìn ni nípa àwọn ìgbésẹ̀ akin àti àwọn àṣeyọrí àti ètò àtúntò tí ìjọba gómìnà Ṣèyí Mákindé tó ti mú bá ìṣèjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èdè èbó ni o àmọ́ ẹ̀jẹ̀rìí wa ń bí pé gbogbo ẹ̀ pátápátá là ń ṣàlàyé fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká lọ sí ilé agbára ká máa gbọ́ ní ẹsẹsẹ nígbà tí a bá ti gbọ́ abala kan tán wọ́n padà wá sí ọ̀dọ̀ tí wá ń bí a ó sì ṣàlàyé ẹ̀ fún yín ohun tí ìròyìn ọ̀hún tó dá lé lórí. Ẹ kú kalẹ̀ ètò Kutuhai ó ń tẹ̀síwájú. The road to Agodi Government House was hard and tortuous, just like the struggle for other governorship seats in Nigeria.
Due to the rigorous exercise of electioneering campaigns and the processes, Oyo State governorship seat is among the most contentious, being the political headquarters of the Southwest region. Governor Seyi Makinde's journey started on May 29, 2019, and typical of every new office holder, the governor promised much amid a sea of expectations many politicians, however, doubted. Do solemnly swear that I will be faithful and bear true allegiance to the Federal Republic of Nigeria. There were fears that the new governor, having not held a political office before, would not make much impact in governance. Some politicians actually went to town with all sorts of narratives concerning the affairs for the state and how the governor would govern it. There is no gainsaying the fact that this exalted seat, which the likes of Chief Obafemi Awolowo, Chief Samuel Ladoke Akitola, Oba Adesoji Aderemi, Chief Kola Ishola, Alhaji Lama Deshino, and others sat on, is not just a seat, but a hot seat for tough political decisions. No doubt, government ideally should be a continuum, but in recent years, it has not been the case in Ibadan and even other geopolitical zones of Oyo State, as different administrations have been introducing their own peculiar policies and agenda. So, the beauty of Governor Seyi Makinde's administration has been the continuity he brought to governance in Oyo State. While some projects inherited from previous administrations have been given adequate attention by the present government, the reverse had been the case in Oyo State in the last few years, before the emergence of Governor Seyi Makinde, who is passionate about the development of the state, with his widespread knowledge in politics and managerial skills. For instance, the Pacesetter Asphalt Plant and Quarry in Ijayi area of Akinyele local government of Oyo State was established in 2004 by the administration of former Governor Rashidi Ladoja, with the aim of producing asphalt for road construction across the state. It had given direct and indirect jobs to over 1,000 people in Ibadan and Oyo State and had generated more revenue into government coffers. But for political and other reasons best known to previous administrations, the facility was abandoned and later became moribund. Now, the present administration under Governor Seyi Makinde has revived the asphalt plant under public-private partnership arrangement. As of today, the asphalt plant has been in full operation for more than 5 years. He also directed the local government chairman to buy asphalt from the company. This singular gesture will no doubt improve the internally generated revenue of the state. Just like yesterday, it's been almost 7 years, and in those 7 years, Governor Seyi Makinde, who was tagged inexperienced, has become the exemplar of good governance and people-oriented leadership and a model for other leaders across the country. In 6 years plus, Governor Seyi Makinde has moved on to achieve great and unprecedented things across different sectors, bringing Ibadan, the state capital, to parity with the most viable city in the country, while reclaiming the pace-setting glory of the state as envisioned by the founding fathers. Our strategy is working, and you can see it. It's working. They are contributing their own quota to the economy of the state. So, yeah, we're satisfied so far. It's a public-private partnership model, so they are fully in charge. They are planning on expanding the facility so that they can do more. We don't want potholes on our roads, so this will assist us to achieve that objective. It is interesting to know that despite the August 2011 flood disaster that claimed many lives and rendered many people homeless, past administrations never deemed it necessary to repair the damaged 77-year-old Eleyele Dam. In its commitment to the social security agenda, Governor Makinde's government reconstructed the dam within a year of his administration. It will also be noted that 5 critical roads in Ibadan, including Bashoran Akobo Road, New Garage Kuala to Akpata, Moniya and Iseyin Road, the proposed Ibadan Secular Road and Shaki Township Road,
was left uncompleted by the previous administration. Among these projects, the Moniya-Iseyin Road is a significant 65-kilometer highway in Oyo State, connecting Moniya, part of Ibadan, to Iseyin, a key agricultural town in the Oke-Ogun region. Known for food production, the road underwent major reconstruction to improve connectivity and serve the local population, linking the state capital. Before now, work was very slow on a series of projects, especially Basharan Kobo Road. While nothing appreciable has been done on the Ibadan Circular Road project, due to bottlenecks attached to contracts awarded by the immediate past administration, it was always a nightmare for residents of Akobo Ojumi Barracks to Olorunda due to the sorry state and slow pace of work on the road project. Governor Makinde re-awarded the 65-meter general gas flyover and the dualization of the 7.2-kilometer Idiakwe-Basharan-Akobo Odogbo Barracks Road. The commissioning of the reconstructed 65-meter general gas flyover and the dualization of the 7.2-kilometer Idiakwe-Basharan-Akobo Odogbo Barracks Road, Ibadan, was performed on Thursday, September 15, 2022, by the then Executive Governor of Ekiti State, His Excellency Dr. Kayode Fayemi. Governor Seyi Makinde, during the commissioning, said the projects have brought a new level of development to Ibadan North, Ibadan Northeast, and Lagelu local government areas. The road reconstruction directly contributes to economic development for the people who live in that axis. The construction of this 72-kilometer Idiakwe-Basharan-Akobo Odogbo Barracks Road and the bridge has brought a new level of development to at least 3 local governments. You have Ibadan North out there. This is Ibadan Northeast, and right across is Lagelu. So 3 local governments are being linked together. And Akinyele on the other side, that's actually 4. Ẹ káàbọ̀ padà pẹ̀lú àwọn ìròyìn nípa àwọn àkànṣe iṣẹ́ onídàgbàsókè tí gómìnà Ṣèyí Mákindé ti gòlé látìgbà tí wọ́n ti gorí àpèrè wọn látọdún 2019. Gẹ́gẹ́ bí àṣírí kàyé bá ṣe rí gbọ́ yìí, nǹkan àkọ́kọ́ tá kọ́ lu gómìnà Ṣèyí Mákindé lọ́gbẹ̀ẹ́nu fún ni wípé gbogbo iṣẹ́ tí àwọn tó ń ṣíwájú wọn tí wọ́n ti dáwọ́lé àbí tí wọ́n ń ṣe lọ kó tó di pé àwọn gorí àpèrè gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Ṣèyí Mákindé kò pa wọ́n tì pẹ̀lú ìṣàkóso tó ti lọ. Àwọn náà gbìyànjú láti ṣe àwọn ìwé ohun tuntun gbéyẹ̀wò kí wọ́n sì parí àwọn iṣẹ́ ọ̀hún. Ní ìgbà tí wọ́n ṣe àgbéyẹ̀wò iṣẹ́ alákọ̀ọ́kọ́ yìí, àríbi tí wọ́n ti ń ṣe àwọn nǹkan tí wọ́n fi ń ṣe títì nípínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní agbègbè Ìjàyè lójú ọ̀nà Ìbàdàn sí ìlú Ìṣẹ́yìn. Ìtọ́jẹ́ ojú inú gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti di Olúbàdàn Ìbàdàn báyìí, Sẹ́nẹ́tọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà. Àwọn ni wọ́n ní ojú inú pé gbogbo tí wọ́n fi mọ̀ ṣe àwọn òpópónà nípínlẹ̀ Ọ̀yọ́ kó jẹ́ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí náà òní wọ́n ti mọ̀ ṣe táàsì ni mo rí àǹjálù kòtò àǹjálù gígìlì mọ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Ojú inú bàbá wa Sẹ́nẹ́tọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà nu. Nígbà tí gómìnà Ṣèyí Mákindé náà gun orí àlééfà, àwọn náà wo ìwé tí ń bẹ ńlẹ̀ lórí àkànṣe iṣẹ́ ọ̀hún ni iṣẹ́ tó dáa ni iṣẹ́ yìí, bẹ́ẹ̀ ni àwọn náà sì gòlé. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tán fi ń ṣe àwọn òpópónà nípínlẹ̀ Ọ̀yọ́ ló jẹ́ pé láti ara asphalt company yẹn tí ń bẹ ní ìlú Ìjàyè òun ni wọ́n ti ń kó wá. Ara àwọn iṣẹ́ tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n ṣe tí wọ́n jogún lọ́dọ̀ ìṣàkóso tó lọ́nà. Ojú ọ̀nà ìlú Ìbàdàn sí ìlú Ìṣẹ́yìn, iṣẹ́ tí wọ́n jogún lọ́wọ́ ìṣàkóso gómìnà Abíọ́lá Ajímọ̀bí ni tí wọ́n ń ṣe lọ kó tó di wípé ìṣàkóso wọn lọ. Gómìnà Ṣèyí Mákindé náà pàṣẹ ọ̀ǹtì, ó sì di nǹkan tí wọ́n ṣe tó jẹ́ ojú òpó láti ìlú Ìbàdàn sí ìlú Ìṣẹ́yìn. Kò tó ń ṣe sí ìlú Ìṣẹ́yìn nìkan, ó ṣí gbogbo ẹ̀ka Òkè Ògùn sílẹ̀ láti máa lọ máa bọ̀ ní gẹ́rẹ́gẹ́ gẹ́gẹ́ bí ìrìnnà nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣe gómìn bẹ́ẹ̀ ni ìwọ náà gbà lẹ́nu mi ojú ọ̀nà òṣèjàre Ayọ̀ Ọlágòkè ojú ọ̀nà àdúgbò tí a ń bì gan láti Ìdí Àpẹ́ tó fi di Ọlọ́run Dábàá tẹ́lẹ̀ tí èèyàn ò bá gbà á bá fáwọn tó ń gbé ní àdúgbò yìí tí wọ́n bá ń bọ̀ níbi iṣẹ́ àbí tí wọ́n jáde bọ̀, èèyàn kọ́kọ́ ro oògùn tí ó lò, iye tí ó fi wọ ọkọ̀ àti wákàtí tí ó lò
bó bá fẹ́ wọkọ̀ ti ìgboro àbí tó fẹ́ gbé mọ́tò ara rẹ̀ nítorí pé ojú ọ̀nà yìí ó kún fún ọ̀pọ̀ gárígádá tí òjò bá tún wá lọ rọ̀ mo ti mọye ìgbà tí àwọn èèyàn sùn ìta tí wọ́n lè wọlé sùn torí àti ráyè dé ilé ojú ọ̀nà ò dáa kò sí bí wọ́n ṣe kọjá ọkọ̀ gan ọ̀pọ̀ ní ojú ọ̀nà yìí ti gba ọkọ̀ nídìí wọn tó jẹ́ pé nígbà tí wọ́n ṣe tán ni Ọlọ́run tún gbé búrújì rẹ̀ dé tí wọ́n torí ọkọ̀ yìí rà ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé náà ni wọ́n ṣe gbogbo ọ̀nà yìí tó jẹ́ pé ní ìsìn béèyàn bá kúrò ní ìdí àpẹ́ títí tí ó fi dọ́lọ́run dá bí wọn ò bá tètè sọ fún pé ẹ mọ̀ ti dọ́lọ́run dá kò ní mọ̀ torí pé láàrin ìṣẹ́jú àáyá prum èèyàn ti lọ ojú ọ̀nà yìí tí ó ní kìlómítà 22 bẹ́ẹ̀ náà ni tí ọ̀nà ẹlẹ́bú lọ́hùn-ún ní ọ̀nà ní gáràjì ẹlẹ́bú tó fi dé gbogbo àwọn kódà tó ti kó ọlá tó fi ń jáde sí àpáta lọ́hùn-ún gbogbo àwọn ọ̀nà yìí náà ló ti jẹ́ pé ó ti di òpópónà márosẹ̀ gérégé ni wọ́n sì sọ wọ́n di oníbejì bẹ́ẹ̀ náà ni wọ́n sọ ti ọ̀nà Ọlọ́run dáná di ti oníbejì wọ́n sì rí iná ojú pópó síbẹ̀ bẹ́ẹ̀ náà ni ti ọ̀nà olódó ìwó ròdù olódó tó jẹ́ pé bẹ́ẹ̀ èèyàn bá fẹ́ rìn láago kan rò pé ìdájí ló ń rìn ni kò sí pé ẹ̀rù ń bá àyàn kò sí pé iná ọkọ̀ ẹni tí iná ọkọ̀ rẹ̀ ò bá dágun ò lè mọ̀ àfi tó bá fẹ́ wọnú ilé rẹ̀ ni ó torí pé iná ọkọ̀ yìí ọmọ tán iná ọkọ̀ yìí ọmọ tán Ọlọ́run ṣàánú wa Ọlọ́run ṣàánú. àwọn iṣẹ́ àkànṣe yìí gbogbo ẹ̀ òun náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n dáwọ́lé láti ṣe fún ìdẹ̀rùn àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ní tí ara bá ti ro okùn ó ti di dandan. kí àrò ọrọ̀ adìyẹ. níwọ̀n ìgbà tó jẹ́ pé gbogbo wa yìí náà ni àjọ ń gba àwọn ọ̀nà yìí ni àjọ ń gbà kọjá ẹ jẹ́ ká lọ sí ilé agbára ká tún wò díẹ̀ nínú fọ́nrán yìí nígbà tí a bá tún padà dé a tún ṣàlàyé fún yín. There is also the re-awarded construction of the 110-kilometer Senator Rashidi Ladoja Circular Road, Ibadan, the East End Wing, 32-kilometer, one of 4 sections of the circular road, which comprises the construction of 6 bridges, including 2 interchanges, is ongoing. The Badeku interchange on the Egbeda end of the East End Wing has been completed, while other portions of the project are progressing. When completed, the 110-kilometer Senator Rashidi Ladoja Circular Road project will create alternative routes for both residents and travelers while reducing traffic congestion within Ibadan. The circular road is designed to encircle the entirety of Ibadan land. The project is beneficial to Oyo State's economy as it will open up more areas in Ibadan and subsequently lead to further development. The part of the Ibadan Circular Road which will link motorists traveling from Lagos directly to Ikire in Osun State without having to pass through Ibadan toll gate, Iwo Road interchange, Gbagi, Alakia and Adegbai will be completed soon. Already, 2 flyovers have been completed as part of the project. The first one is located at the point where the circular road connects with the Lagos-Ibadan Expressway, while the second is at the point where it connects Ibadan-Ikire Road. Speaking on the urban renewal efforts of Governor Ṣèyí Mákindé in Ibadan land, an Ibadan socialite and business mogul, who is also a chieftain of the APC, Oloye Akinade Fijabi, said the continuity in terms of governance has distinguished the present administration in Oyo State. APC ni mi, APC ma. Everybody knows APC. Jumi loko jade 1979. Mo ti ṣe ẹgbẹ́ òṣèlú lọ́dọ̀ Arẹ́dùbú 78, 79. Ẹ bá wá ní oníkìní kan gbogbo ẹ̀ láti tọ́wọ́ rí. Ṣùgbọ́n a máa fi ọdún yí ọdún ni. Ṣèyí ṣe bẹ́bẹ́ o. Ṣèyí ṣe bẹ́bẹ́ o. Number 1, ó ti tó 50 years. Títí tí Ìbàdàn ti gbó, tó ti gbó gbogbo ẹ̀. Ó lè má ju àwọn èèyàn lójú. Àwọn ọmọ bíbí èbó ṣe rí, wọ́n máa sọ dalé, wọ́n máa gbé mi lé lórí, wọ́n gbé mi lé, ó sì gbé mi lé gbogbo ẹ̀ pátá. Number 2, wọ́n náà wọ circular road. Ó tẹ̀ látàyè Ládọjà bí wọ́n ti ń ti díẹ̀. Ó wá ti débi tó tó lápẹẹrẹ. Ìyẹn ní òtítọ́ ta UI, orí challenge bó ṣe rí, ọ̀rọ̀ náà fẹ́lẹ́lẹ̀, oríṣi ọ̀pá kan Bódìjà.
gbogbo ọ̀nà tó ṣe ó fẹ́ dáwọ́ lé lọ́nà ọjọ́ simoniya ní ìsìn ó gbìyànjú o bẹ́ẹ̀ ni ètò ọ̀gbìn bẹ́ẹ̀ ni ọmọléèwé wọn kọ́ skul ó try ó gbìyànjú èmi ò fi tẹ́gbẹ́ ṣe o tí ọba ṣe dáadáa sọ eléyìíká ọkàrà mọ́ ó ṣe dáadáa. As of today, we are now having circular road, which will be commissioned before the end of this year. That's a phase out of it. So people coming from Lagos, they don't need to pass through Iwo Road. They will just connect circular road through Technical University and link Egbeda side. So within 15 minutes, 20 minutes, you are out. Something that's supposed to take you nothing less than 1 hour or more than that. Yes, sir. So economically, it has saved a lot of cost. And apart from that, is that it is going to reduce load on Lagos by the Iwo Road Expressway. So, and you now look at the development that will happen around that corridor. You understand that? So, in which most of the manufacturing companies, they are now an industry, they are now relocating to Ibadan. That's part of the reason why there is increment in our fats. You understand that? So, as of today, I can say that the economic activities in Oyo State is times 4 of what it used to be. Ordinarily, democracy should drive development and good governance. But that was not the situation in Oyo State before the coming of the Seyi Makinde administration. Human development in the state faced significant challenges prior to May 2019. With weak indicators like non-payment of salaries, pensions, gratuities, and poor welfare of workforce, Governor Seyi Makinde's first statement on pensioners was a commitment to prioritize their welfare and ensure that they receive their entitlement as at when due. A significant departure from previous administrations that left many pensions arrears unpaid. Upon assuming office in May 2019, Governor Makinde's initial approach and subsequent actions regarding pensioners have been consistent with his promises. Speaking on the welfare of the senior citizens, the State Secretary of the Nigeria Union of Pensioners, Comrade Segun Abaton, went down memory lane. The most traumatized, the most dehumanized, the most pauperized of all the citizens of the state, in Oyo State, are the pensioners. Before Seyi Makinde came on board, our pensions were not, particularly those for retired primary school teachers and local government pensioners, were not paid as and when due. And when this union was crying too loud, they started giving pensions in percentages, to the extent that a month pension was divided into 3. For example, if this is January pension, 1/3 of it will be paid. In February, 1/3 of it will be paid. The remaining 1/3 will be paid in March. To the effect that pensions to retired primary school teachers were only 4 times in the year. As if that was not enough, the gratuities of retired primary school teachers were withheld, were not paid for complete 8 years before Seyi Makinde came. And what was their problem with government? Their grounds with the government, with the head of government then, was that they did not, he suspected that they did not vote for him as governor. And so the punishment due to such people was not to give them their gratuities, irrespective of the consequences of that action on their well-being
on their welfare, on their livelihood, and on their dependents. Because as I speak to you, take a pensioner and you find about 6 or 7 people that are dependent on him. So by that government not paying pensioners their gratuities as and when due, it has denied those pensioners and their dependents the benefit of living well. Comrade Shegun Abato, however, added that pension arrears are now being cleared with up. Milo 3-in-1 Milky and Creamy is truly milky and contains calcium. So, no need to add milk for that rich, creamy cup, which helps to nourish and energize your kids. káàbọ̀ padà sí ojú agbo ètò Kutuhai láàárọ̀ yìí níbi tá a ti lọ tó ṣe àgbéyẹ̀wò àwọn kan tó ṣẹlẹ̀ àti àwọn iṣẹ́ rere onídàgbàsókè tí gómìnà Ṣèyí Mákindé ti gbé ṣe láàrin ọdún méje tó fi wà ní ìṣàkóso. Iṣẹ́ tí a kọ́kọ́ gbé lábalẹ̀ lẹ́ẹ̀kejì ó ní òpópónà oníbùsọ̀ àádọ́fà èyí tó lọ láti ojú òpópónà ìmọ̀rọ̀sẹ̀ Ìbàdàn sílùú Èkó olóbìrípo ẹyọ olóbìrípo ètò yà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀kọ́ gíga tí wọ́n kọ́ nípa iṣẹ́ ọwọ́ èyàn technical university ti bẹ nílẹ̀ Ìbàdàn tó gba agbègbè Bádékújàgò tó lọ já ọ̀nà fẹ̀ nílẹ̀ Ìbàdàn lọ. Ọ̀nà ọ̀hún ó jẹ́ ojú inú bàbá wa sẹ́nitọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà nígbà tí wọ́n jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti jẹ́ kí èdè ẹ̀rùn ọba ìgbòkègbodò nílùú Ìbàdàn àti nípínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Ọkọ̀ tí bá ń bọ̀ láti ìlú Èkó àbáwọn èèyàn tí bá ń lọ láti ìlú Èkó lọ sí ìlú mi tí wọn ò nílò láti gba ìlú Ìbàdàn kọjá wọ́n máa ń gbé ojú ọ̀nà. Alákọ̀ọ́kọ́ yóò mú àdínkù bá súnkẹrẹ gbàkẹrẹ ọkọ̀ láàrin Ìbàdàn, yóò tún mú kí ìgbòkègbodò ọkọ̀ kọjá gere láàrin Ìbàdàn, bẹ́ẹ̀ ni yóò tún mú kí àdínkù ọba àkókò táwọn ènìyàn lò lórí ìrìn àjò wọn láti ìlú Èkó lọ síbi tí wọ́n lọ. Gómìnà Ṣèyí Mákindé ó ti ṣe ojú ọ̀nà ọ̀hún, abala àkọ́kọ́ ojú ọ̀nà ọ̀hún ó ti parí tó jẹ́ pé nígbà tábà fẹ́rẹ́ bíi ọjọ́ mélòó kan ó ṣí ojú ọ̀nà tí ó sì di lílò fún àwọn èèyàn. Yàtọ̀ sí ojú ọ̀nà yìí ọ̀pọ̀lọpọ̀ afárá òun ni wọ́n ṣe sójú ọ̀nà náà tó jẹ́ pé àwọn tó ṣe iná ojú títì èyí tí ó lo ìtàn sọ́ọ̀rùn wọ́n ti ṣe síbẹ̀ pé àtọ̀sán àtòru téèyàn bá rìn bẹ́ẹ̀ kedere òní òrì, kódà àwọn ibi tí àwọn ẹ̀ṣọ́ aláàbò máa dúró sí ní ojú ọ̀nà ọ̀hún wọ́n tún ṣe sáwọn agbègbè kọ̀ọ̀kan náà lójú ọ̀nà náà tó jẹ́ pé ààbò wà fún ẹ̀mí àti dúkìá àwọn tó ń lo ojú ọ̀nà náà. Yàtọ̀ sí eléyìí gómìnà Ṣèyí Mákindé ó tún mú àgbéga bá àwọn òpópónà tí ń bẹ láàrin ìlú Ìbàdàn tó jẹ́ pé àwọ̀ ọ̀tún wọn ni wọ́n ti gbé wọ̀ àwọn ọ̀nà tó ti di kòtò gegele tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn ìjọba tó kọjá lọ tí wọn ò náání rẹ̀. Gómìnà Ṣèyí Mákindé ó mú gbogbo àwọn ọ̀nà ọ̀hún ọ̀tẹ̀ padà tó sì di pé gbogbo ẹ̀ ń lọ ní kúlùlù káàkiri àwọn ìlú Ìbàdàn. Bàbá tó wá wo àwọn ìkóríta kọ̀ọ̀kan nílùú Ìbàdàn á rí pé gómìnà Ṣèyí Mákindé ó ṣe ètò buyì kó àwọn ìkóríta náà. Bàbá wo agbègbè challenge nílùú Ìbàdàn á rí pé ó dùn ún wò ó sì tún ó dùn bójú rí pẹ̀lú àwọn àrà tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n dábẹ̀. Iná tí ń darí gbòkègbodò ọkọ̀ lójú pópó wọ́n ṣe sáwọn agbègbè ọ̀hún lọ́kọ̀ọ̀kan ìjèjì tó pé gbogbo ẹ̀ yóò jẹ́ kí ìgbòkègbodò ọkọ̀ kó máa lọ nírọ̀rùn ni. Bàbá wo ìkóríta Ìwó road wọ́n palẹ̀ agbègbè ọ̀hún náà mọ́ tí ìgbòkègbodò ọkọ̀ náà sì ń lọ ní giriri kó tó di wípé àwọn nǹkan míì tó tún jẹ́ iṣẹ́ ìdàgbàsókè míì ó tún yọ lágbègbè ọ̀hún. Gbogbo àwọn kan wọ̀nyí wọ́n ní gómìnà Ṣèyí Mákindé tán ti ṣe lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Bùnmi gbà á. Gómìnà ṣe bẹbẹ o nítorí pé ní àsìkò ìṣèjọba kan wọ́n máa pàṣà mọ́ pé àwọn kinní kan ò tí ì gbowó ẹ̀yìn kinní kan náà ẹ fẹ́ gbowó kò tí ì jọ rárá. Ṣùgbọ́n lásìkò ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé látìgbà tó ti gòrí àlééfà ó dẹ́rìn pẹ̀kẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì débi pé àǹfààní gbígba owó oṣù kẹtàlá èyí lásìkò ọdún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì náà gómìnà rí i pé wọ́n ní àǹfààní sí láti máa gbà á. Ó sì rí dájú pé ní gbogbo ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣooṣù ó ní àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì táwọn náà ń gba owó ìfẹ̀yìntì wọn àti àwọn àjẹmọ́nú tó bá tọ́ sí wọn. Bákan náà ni gbogbo àwọn àsan àjẹ́lẹ̀
àwọn owó oṣù òṣìṣẹ́ fẹ̀yìntì tó yẹ pé tí ẹgbẹ́ òṣìṣẹ́ bá ṣe ń lọ ìyanṣẹ́lódì tí wọ́n ń dé lẹ́gbẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì náà mọ̀ gbé ìwé dání pé we no go gree o ẹ ti gbàgbé àwa tá a fi irun dúdú tá a fi sìn yín gbogbo wọ̀nyí ni gómìnà náà mú àtúnṣe bá débi wípé tí àyẹ̀wò bá wà fún àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì yìí lọ́pọ̀ ìgbà àwọn mìíràn àti ẹ̀mọ́ gbé fáìlì tó jẹ́ pé ibi wọ́n ti ń rìn kiri nínú ọgbà sẹkítẹ́rìàtì ìmí ò tiẹ̀ jubú lulẹ̀ kódà ìmí gan wọ́n mọ̀ rọ́ mi lé lórí ni àmọ́ ní báyìí wọ́n ti ṣe ní ìrọ̀rùn tó fi jẹ́ pé gbogbo àyẹ̀wò tí wọ́n bá fẹ́ ṣe fún wọn nírọ̀rùn ló bá dé wọ́n sì ń rí àwọn owó oṣù ìfẹ̀yìntì àti àjẹmọ́nú wọn wọ́n rí gbà ní àsìkò àti ní òrèkóòrè bákan náà ni ó jẹ́ wípé àwọn tó ti jáláìsí tí wọ́n ti ṣiṣẹ́ fẹ̀yìntì tí wọ́n ti jáláìsí ìjọba gómìnà Ṣèyí Mákindé rí dájú pé wọ́n san owó àjẹmọ́nú fún àwọn tí wọ́n jẹ́ ẹni tó súnmọ́ wọn gbọ̀ngbọ̀n bọ́ọ̀pọ̀ ìgbà ni wọ́n ń pín owó yìí ni wọ́n tó bá ti pín wọ́n bá ti san owó àwọn tó ṣì wà láyé náà ni wọ́n ń san àwọn èèyàn tó ti jáláìsí tí wọ́n ń san owó yìí fún mọ̀lẹ́bí wọn. ẹ jẹ́ ká tún lọ sí ilé agbára ká tún wo ohun tó kàn náà nígbà tá a bá padà dé tá a ṣàlàyé fún yín á wà lọ sí abala tó kàn ní orí ètò Kutuhai ẹ ṣé o ẹ kú kalẹ̀. That 250 million naira should be set aside every month to decimate the unpaid gratuities. Ṣèyí Mákindé had increased that money from 250 million naira every month to about 3 billion naira now. That is for the civil servants at the ministries, departments, and agencies. And 2 billion naira to decimate the areas of gratuities of retired primary school teachers and local government pensioners. So you can see the difference. You find out now that the gratuities of retired local government pensioners had almost been decimated up to 2017. The gratuities of retired primary school teachers have been decimated up to 2015. That is, those that were owed by past administrations. And then for those that are retired during his tenure, they are paying those that retired in 2019, and I think they are in 2020 now. And His Excellency promised that all unpaid arrears of pensions and gratuities will be decimated on or before 28 May 2027. That is to say that he will not leave any debt for us by May 2027. Corroborating the NUP secretary, the chairman of the state's local government pensions board, Honorable Akim Ige, and the president general of CCII, Chief Ajeni Ajewole, said Governor Makinde changed the fortunes of retirees. This giant building was constructed by His Excellency Makinde, and it occupies 3 agencies. These are part of the new things that has happened to the local government staff pension board during the regime of Engineer Seyabi Makinde. I want to tell you before May 2019, we have pensioners that are collecting as low as 1,800 naira as monthly pension allowance. But when His Excellency Engineer Makinde came to power last year, he approved the upward review of this, that the least pensioner take home should be pegged to minimum of 25,000 naira. So presently, the least pay pensioner in Oyo State collect 25,000 naira now. Also, before now, pensioners, they were not recognized much, not given much recognition by the government. But this government introduced that if the civil servant collect
are collecting 13 months' salary, the pensioners also should be given token as a Christmas and New Year bonus. So this government introduced 10,000 naira. And to my utmost dismay, His Excellency approved increases from 25,000 naira to 50,000 naira last year, December. So each pensioner in Oyo State collected 50,000 naira as Christmas and New Year's allowance for chicken. So these are the part of things that has never happened in the history of Oyo State. Let us start from what I can call issue of human development and the change of fortunes of the civil servants and retirees from 2019. The past administration left a chaotic problem of issue of pensioners. I'm a lawyer. I'm aware that, in fact, Oyo State government then was taken to industrial court. Many of them then complained that they didn't collect their gratuity for years, nor the monthly pensions. But since the time Engineer Makinde became governor for Oyo State, he made it known that the pensioners are, as he called them, they are his mother and father, because he said even his own parents, if they are alive, they will be having meeting with the pensioners. Comrade Abata can bear me out of this. That is the secretary of the Oyo State pensioners, Comrade Abata. Pensioners now receive their monthly pension as at when due, without any issue of running here and there or knowing people. The pension fund was being paid. As a matter of fact, I was told that Engineer Makinde introduced Christmas bonus to pensioners. What of the payment of gratuity? The Commissioner for Establishment made mention that the executive governor now is about 3 billion naira, with a promise that it will clear all the gratuity that are owed by people before it leaves in 2027. Malcolm X